I'm doing a lot of video editing, more than news in the background. That is the work of what we do on a daily basis. How about it's a program? This is not a program, so this is just conversation. It's a program. How engage and we are not. They tell you about Jila Rosato, they take a lossy farm. I the farm more. Àwọn Fúlàní jẹ́ kó lókàrúkú lọ sí oko mobile. Àwọn tó dẹ̀ fi ṣe business. Rí lónìí gbà láti fi ṣe business. Economy ti tight mọ́ everybody lára. Àti sọ fún yín pé ọ̀nà tó lè jẹ́ pé gbogbo nǹkan kó rọrùn náà ni pé okay. Now staff mi ló rán mi létí nísìn pé data tá fi ń ṣiṣẹ́ ó ti tán. Remember the data, sir, it has expired yesterday. Without data, báwo ló ṣe fi ṣiṣẹ́? You need a constant internet. If you are in the media, you will afford command internet. You need a constant internet tó máa lò láti máa fi ṣiṣẹ́. So, sọ fáwọn èèyàn wa pé what them on the power of the media? The power of the media is to bring out the truth. Èèyàn mélòó ló ń follow tó ń lọ ní Thailand àti Cambodia? Ìjà ń lọ rẹpẹtẹ báyìí. Kọ́lọ́n kó fi sùúrù síbẹ̀. There's problem everywhere. Kò síbi tó ti sí problem. Nǹka lára àwọn pépà tí mo mú dé. Sometimes you go back to the newspaper and you just keep reviewing again. Paper yìí nísìn. Bó ṣe pọ̀ tó bó ṣe tóbi tó ọ̀fẹ́ ni. But oríṣiríṣi information ló wà ní paper tó tí ó wà wájú mi. Different information ń bọ̀. Mo ṣàlàyé fún yín nísìn. So, ìyàwó sọ fẹ́yìn èèyàn wa káàkiri pé ẹ máa káwọn olóṣèlú sọ fún yín pé Nàìjíríà ṣì máa ṣiṣẹ́, ọmọ àkókò lè ṣiṣẹ́. Tí Nàìjíríà bá ṣiṣẹ́ ní ó yẹ ká lè máa jẹ three breakfast. Wàá kọ́ jẹ ilé òun ṣe breakfast o, wàá kọ́ fi ilé ìfi panu láàárọ̀. In tó wà nú ẹ̀ nísìn, chocolate ló wà nú ẹ̀. Àwa lè lá ní kòkó. Ẹ̀rí tó wà náà kòkó ní kíní nísìn. Iṣẹ́ tó yẹ kí lè máa ṣe nísìn ni pé ó yẹ kó máa mówó wọlé fún ilẹ̀ Yorùbá. So reflection. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. But ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn pé torí ilẹ̀ Yorùbá gangan ni òun ni source of every one of them. Wọ́n bá ti gbẹ́nu sí báyìí wọ́n fi gbẹ́nu kúrò mẹ́. Donald Trump bàbá àgbàlagbà ó ti dé Scotland báyìí. Kì í ṣe program kan láàárọ̀ ẹ lọ́wọ́ program tí mo ṣe láàárọ̀ ẹ̀. Ẹ̀rọ aláyè tí mo ṣe ń bẹ̀. Ilé òun ṣe program ọ̀wá ṣe fàájì tèmi. Mo edit gbogbo àwọn videos mi tí most of my travelings I'm joining the videos together. So àníṣe lásán lágbára ọlọ́ àdélẹ̀ lérí. Bọ́fẹ́ bọ́kọ̀ Yorùbá á jáde kúrò nínú wàhálà àti ìdààmú tí Nàìjíríà kó wá sínú ẹ̀. Torí wàhálà gbáà ni ọ̀rọ̀ Nàìjíríà táwa nú ẹ̀. Kò ní impact kankan tó fẹ́ fún wa báyìí ju wàhálà. Ẹ bá ń gbọ́ wàhálà bí àṣà zazu òun lọ́rọ̀ Nàìjíríà. Àfi kólúkálukú káyà tètè gbéra ńlẹ̀ ká exit the shit hole.
Bàbá sọ fún ọmọ Yorùbá, àwọn àgbà a máa argue, a ní Nàìjíríà máa dà. Ìgbà tó dẹ̀ fi dá yẹn kò tí lè sọ fún mi. So mo kí bàbá mi Ṣẹ́gun Afọlábí, eléyìí ṣe prógrámù Ayọ̀mí kó dá méjì. Mo relax nísìnyí, this one no be program. So everything goes in. This is what I do when I finish my program. I do a lot of video editing, I relax, have my coffee. So bóyá yẹ kọ́ ọmọ Yorùbá náà jí láàárọ̀ Saturday, ó fi lọ wo football, ó fi lọ sí America, ó fi sáré dé Inewi tó jẹ́ country míì, ó fi lọ sáré wá country, ó fi lọ Ghana, you know, a plan. So bó ṣe jẹ́ kó rí nìyẹn. Eléyìí nísìn fish roll eléyìí, ẹja, onion, ó ṣáà kó gbogbo ẹ̀ sínú ẹ̀. Ó nourish dáadáa bó ṣe ra wà yìí. So we are meant to live a good life, but apparently we are not living a good life anymore. But the Bible sọ fún yàn nísìn á ní ìmọ̀bítélè lọ nísìn tán fún yìí. Many tech workers are now receiving deportation. Apply for a US visa. H-1B visa holders are legally entitled. Silicon Valley depends heavily on foreign workers. The Indian origins leaders helm top tech firm. Bẹ́ẹ̀ni, àwọn Indian lè beat wọn nípa tech. But àwa Yorùbá lè beat wọn. But ṣé níbi tó tẹ̀ rí ná? Ò ní ná 24 hours. Ò ní internet. Ò ní bèbí ìsọmọ àfẹ́lò fídíò ẹni kankan mọ́. So wọ́n tí mò ń wò ní sí. High salary, degree, and big firms will gain more. Most H-1B visa are issued to Indians. Many tech workers are now receiving deportation notice. Imagine like party ní country tí wà nísìn. Bó ṣe ń deport wọn yẹn, àkọ́ni kọ́ máa bọ̀ nílẹ̀ Yorùbá ni. The Epstein file is one of the dominating the United States headline right now. Bẹ́ẹ̀ni, wọ́n yà pé Donald Trump ò bẹ́ẹ̀ kọ́ rí ní òkun fáìlì ẹ̀. Wọ́n yà pé Donald Trump mọ̀ pé ọkọ̀ wà ní fáìlì ẹ̀ kò bẹ́ẹ̀ kọ́ ṣí. Àbí kí ló ní mo wí brother mi? Dámíjù, Gani, Olóyèdé, ó ní the white lion, you're welcome back. Mo sùn tẹ́lẹ̀ bí ṣe parí program lẹ́ẹ̀kan. Mo edit àwọn videos mi. Ó ní fídíò kan tí mo ṣe nígbà tí mo dé tí mo fẹ́ kúrò London. Mo ti join gbogbo ẹ̀ papọ̀. Èyí tí mo ṣe nígbà tí mo lọ, mo ń join àwọn yẹn náà papọ̀ kù 3 minutes. Ọmọ Yorùbá mi nísìn kò ní laptop nínú ilé. Báwo ni èèyàn ṣe máa wà láyé nísìn nílẹ̀ ayé ta wà kó má ní laptop? Ò ní laptop, ò ní internet, ò ní printer, ò ní scanner, ò tún ní good phone lọ́wọ́. Wọ́n ti fàyè ní wá lára àwọn olóṣèlú yìí. Tó bá dẹ̀ sọ fún ẹni tí wọ́n fàyè ní lára, a máa sọ fún ẹ pé bẹ́ẹ̀ni Donald Trump láti play safe. Ó mọ̀ pé fáìlì ẹ̀ kọ́kọ́ wà náà ẹ̀. Ògúnmọ́lá Bíọ́dún ẹ má bínú sí ni o, ààrẹ owó fi ṣe mixlr ni o. Wàláì. Mo fẹ́ máa ṣe 1 month yẹn mẹ́rọ̀ kò pé mi rárá. Àsanwó ní month tó bá di next month a máa struggle. Tá a bá ti rówó 1 year a san. Bàtà rẹ̀ tí rówó 1 year so kò jẹ́ ká lè san. So ìyẹn ni mo ṣe tí ṣe mixlr rẹ̀. Mr. Bobo, níbo lẹ ti ń wò mẹ́yìn yan wa? Eléyìí ṣe program o. Akàn engage ni o. It's not a full program. Michael Tokwe, good morning, brother. We are going to get there in Jesus' name. Bẹ́ẹ̀ni, slow and steady. Òyìnbó gan tó create Nigeria díẹ̀díẹ̀ náà làwọn náà bẹ̀rẹ̀. So ẹ bá yẹ pa bá rẹ̀ tó fún wa ní owó 1 year nísìnyí máa san owó mixlr rẹ̀ activate ẹ̀ padà. But for now, project wà lọ́rùn wa ó ti pọ̀ ju ààrẹ ní enough income tó fi máa fi subdue ẹ̀ wálẹ̀. Money first trip to China. Káwa náà náwọn diplomat wa kẹ máa travel on our behalf of Yoruba people. Anjorin Noah, good morning. Bẹ́ẹ̀ni, ṣó wá sí
Ọ̀yọ́ ó bá dẹ̀ wá bí náà but now a ṣe máa jọ jamala yẹn àmàlà yẹn ṣì wà ń bẹ̀ ìjọ tí bá máa kọ́ pé ẹni pé mo ti wà round alọ́ jamala àti gúnfẹ́ so kọ́lọ̀ kó gbà fún wa àníṣe lásán Ìkòyí àdúgbò olówó lẹ́yìn wà yẹn Ìkòyí kẹ̀ gbogbo bẹ̀yẹn á ti di èlò ní rẹ́ǹtì Ìkòyí nísìn tí n bá fi rẹ́ǹtì 1 bedroom flat níkòyí báwo ni ìtùnú báńkì girama báńkì wọn dáadáa àdúrà wa gbà tí n bá fi rẹ́ǹtì 1 bedroom flat ní Ìkòyí èlò ní máa jẹ́ nísìn Mr. Segun Afolabi, Nigeria can never work because all African so-called leaders have exposed through what the President Ibrahim Traoré of Burkina Faso are doing concerning bringing many new life to their people. Àwọn fẹ́ ká ní new life. Ṣẹ̀rí nísìn, ní tó wà ní ilé nísìn, kòkó lọ́ fi sínú ẹ̀, chocolate. Àwa la ní kòkó. Bọ́ àráyè ìdókó mọ́ báyìí. Èlò lẹ pé ṣe lọ́dún nìyẹn. 3,500 àbí 3.5 ṣé 3.5 lẹ́kọ́ lẹ́fíkọ́ àbí 3,500 anyway Nigeria wọ́n wùyẹ́ ilẹ̀ máa ń sanwó London monthly làwọn máa ń sanwó owó lè tèmi ní London ní sí every month is approximately almost 1,650 pounds ni mo sọ fún rent mi every month má ṣe sí náírà o really announce okay 3.5 million wow 1 bedroom flat ọlọ́run ọba olówó ló ń gbé ní Ìkòyí anyway okay video yẹn ti download tán so now download tí mo ṣe nísìn 2.29 gig ìyẹn làwọn èèyàn ṣe máa ń ṣọ́ data lò but unlimited internet lèmi ń lò internet méjì ni mo ṣe tí kan bá shut down I pick the next one internet wà very very important the next outing wọ́n máa announce ẹ̀ tó lóye bá máa wá again but wá jẹ́ kí wíwá mọ̀ kò ní pẹ́ láti Paris euro lẹ́yìn náà lọ́hùn yẹn bàbá mi Ṣẹ́gun wọ́n náà àwọn Arab ti gba gbogbo French wọ́n ti gba gbogbo France tán so wọ́n wò mí láti ilẹ̀ Yorùbá à ń jọrìn báwo ni ẹ̀gbọ́n mi triple DRS báwo ni Saturday yín ṣe mọ̀ pé honorable Ṣẹ́gun honorable wọ́n pé 50 níjẹ lánàá kọ́nà bí jẹta he was 50 years old àgbà ti dé dáadáa báyìí láìpẹ́ ní sèmi náà 47 in another 3 years olú ẹ̀ náà máa pé 50 kì í pé 50 ká ṣe máa pariwo Yorùbá nation no going back àbí ní 50 years old tí ẹ kí n ti mọ tí mo fẹ́ ṣe ṣàlàfíà lẹ́wà mo rò pé nígbà tí mo padà sí London yẹn máa ráyè dọ́dọ̀ yìí but wọ́n tún pè mí padà pé iṣẹ́ ò ti tàn nílé ká tó máa sáré bọ̀ so n tó yẹ kí n tó padà dé nìyẹn 3.5 million naira 1 bedroom flat ní Ìkòyí ọlọ́run ọba Mr. Gabriel ẹ káàárọ̀ sà so eléyìí ṣe program àjọ ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí ni mo ń ṣiṣẹ́ ní background lórí laptop mi mo dẹ̀ rò pé máa gbé laptop kejì mi wá ní but ó máa di weight mọ́ mi lọ́wọ́ ó máa dẹrù tó bá dẹ̀ ń travel báyìí wọ́n bá kékeré lọ́ máa fún àfihàn ní 23 kg méjì that's 46 Ohio ń béèrè pé are you Nigeria? No, I'm Yoruba. I'm not from Nigeria. I'm a Yoruba man. Can you see my tribal mark? I'm from Yoruba people. Can you see that? This is our part of our heritage. See, Yoruba people, but inside Nigeria. Yeah, inside Nigeria, but I'm Yoruba.
mo kí àwa Eunice ẹ káàárọ̀ mà. Ìtùnú báwo ni báwo làdúgbò yín ní ibi tẹwà kí má dárúkọ àdúgbò tẹ̀yìn àwọn kan wà lè dárúkọ. I will subscribe. Okay, thank you very much, Ohio. Where are you watching me from? Are you English? Are you Spanish, Italian, Russian? Are you Africa? Illinois, America. I love America. America, I don't know. I've never been to America before. I pray one day I go enter America. I go enter America. Triple DRS. Which planet is that person asking the question? Illinois. Illinois, Loa. I am born in England. So you are English then. You are English. Now, is your country that put us together in this mess? United Kingdom. English people. Join the Yoruba, the Igbo, the Hausa, join us together and then call us Nigeria. In 1914 amalgamation. And it has been a disaster. How long have you been in America? How long have you been in Illinois? Oh, your mom is Nigeria. What part of Nigeria? Igbo, Hausa, or Yoruba? Ekaro, Yawa, Eunice. Our French are croissant. Croissant. Oh, your dad is... No, you didn't spell it properly. It's IBO, not Ebo. Ebo no come there. You should put it I. It's not E. Igbo. Igbo. It's IBO. Yeah. So your dad is Igbo, your mom is English. Very good. Have you been to Nigeria before? Have you had privilege to be to Nigeria? Okay, Yawa. So, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Okay. How was the trip? What year was that? So, ẹ̀yin Yawa. So, bó ṣe ń lọ náà nìyẹn. Every part of the world, everywhere they hot. Everywhere. The world is very, very busy. Series of mysterious explosion rock Syria. I don't know what's going on in Syria again. Israel can't bassif anybody by it. Unbassif anybody, you know. All right. Let's update. Mokeyin Yawa. Ẹ káàárọ̀, ṣàlàáfíà ni. Yẹmí Fátókí, ẹ̀gbọ́n mi. Àwọn gbogbo Lagos Island. Àwọn ti ta Garawu. Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n mi, ṣàlàáfíà. Ẹ bá ń kí àwọn ti mainland. So, I'm sure everybody, àwọn olóṣèlú náà báyìí nísìnyí. Èmi wọ́n kó sókè báyìí ni. Ó ń pump lójoojúmọ́. Because they are not sure what can happen in the next couple of... Okay, let's download them. It's not easy. After broadcast, you have to download the video. You have to upload again. Syria was ravaged by civil war over a decade. That's 10 years. This man, listen, the Syria president currently now was called a terrorist. All right, good night. Yeah, I know it's late in Illinois. Thank you for joining. We appreciate it. Greetings to yourself, the family. Osheo. Abdul Sikiru Akorode, good morning. Only boss man. Èèyàn mélòó lórí mi ní Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́. Princess Gbadebo ẹ káàárọ̀ mà. Grandma ńkọ́, àwọn ọmọ ńkọ́ ń bẹ̀, àwọn grandchildren. A kú weekend. Ilẹ̀ iṣẹ́ mọ́ lọ́dọ̀ tiwa náà ni. Mo ti jí tipẹ́, mo ti jí látago mẹ́ta. I slept about 11 and I already woke up at 3. It's not easy. So, who decide who is terrorist and who is not terrorist?
America, this Syria president, as of 6 months ago, was wanted, is a terrorist. Now today, he's putting on a suit, he's no longer terrorist. Mandela was called a terrorist. France to recognize Palestinian. I don't want to put any audio. That's exactly what the Yaomi. I have one of my wife in India. Paliki Shama. France to recognize Palestine as a country. Mr. Bamidele, good morning. Ekaro, Tidadalaji. I asked a question yesterday. Is it possible for France to recognize Yoruba as a country? Dangote ti fẹ́ gba Ogun State mọ́ wa lọ́wọ́. Àwọn ọmọ Ogun State. Dangote náà fẹ́ ṣe seaport àbí kí ló náà fẹ́ ṣí sí Ogun State. Gbogbo wọn ló ní agenda. Ẹ káàárọ̀ bàbá mi lẹ́ǹkan Abdul Sikiru Akorede. This is not a program o. Àjọ ń ṣiṣẹ́ ni. So if you're comfortable, you don't want to waste your data. If you think your data, you're gonna waste it. Tí bá ṣe tán kẹ́ download it. German says no recognition plan in the near term. Germany was where they sat down and drew the map of and the border of Africa in they call it the Kiloman Koikimedia now OLAYOMI KOIKI. Is it the Berlin conference? Ṣé Berlin conference ló bá ń pè? Àwọn òyìnbó ìwọ lọ sí Africa. Berlin conference. The Berlin conference ni. Ló máa ń pè kíní ẹ̀ náà ó dẹ̀ sàpàbí lórí. Oh, Los Africa. Bonjour. Comment t'appelles-tu? Je m'appelle Yomi. Oh, the Africa. And all of a sudden, I thought you said you're going to bed. You change your mind? Oh, the Africa. And all of a sudden, they join Africa together, call it whatever they wanted to call it. Unbelievable. I think it's 1946. Mr. Ismail Aikaro, Shedadani. You want to stay? Shogbo Yoruba ni. Because you are English, your dad is Igbo. Shogbo Yoruba. Do you understand Yoruba? Because it's Yoruba I'm speaking. Do you understand Yoruba? Yoruba. Mr. Bamidele Moshude Karo. Ọlọ́run máa dé amú adélẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Mo ti di dandan. Kí ni tó join wa together àwọn Germany yẹn ní kí ló máa ń pè náà ẹ káàárọ̀ Mr. Ṣẹ́gun. Mr. Gbadamosi Rasheed Akande ẹ káàárọ̀. Èèyàn mélòó ló travel wá sí Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́ nígbà tó lóye wá níjọ́ Tuesday? Ẹ̀yin wọlé wá láti ìsàlẹ̀. Ọmọ rábà mi á ní ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Láì mo ṣe understand ẹ̀ nísìnyí. Berlin conference náà ni mo right. Berlin conference náà ni mo pè 1945. Yes. Berlin conference of 1945. Ẹ káàárọ̀ ìyá wa màmá. Grandma Co. Ọpẹ́ ó wà pé ó ṣì ní case pẹ̀lú mi. Kò náà àwọn staff mi nìyẹn. Àwọn staff mi kan disappoint me. Gbogbo ló ṣiṣẹ́ dáadáa but wọ́n gbọ́ràn. Mo sọ fún wọn pé tó bá ti jáde Koiki ló ń represent. Ọ̀tá dẹ̀ ti pọ̀jù fún Koiki. The Berlin Conference of 1895. Okay, till 1945 was known as the Potsdam Conference, was a meeting of the Allied. Okay, 1885. Àwọn people ti ṣe bad. Ó rà pé 1884 gan ló bẹ̀rẹ̀. Ẹ̀gbọ́n mi 1884. But ó wọnú 1885 láti ẹ̀ka ọ̀rọ̀ ìyàwó Fatima ọdún sí ẹ̀ka ọ̀rọ̀ mà.
I can't meet up. I'm in Imo State. Okay. Let me pay. You can't meet up. Oh, okay. The Imo State. I understand. Okay. The main purpose of the Berlin Conference of 1884 was to regulate European colonization and trade in Africa, particularly to establish ground rules for scramble for Africa. Eka Roma, mo kí gbogbo èèyàn wa, tẹ́ ń darapọ̀ mọ́ wa. Koikimedia fans, watch my trip back to London. Reasons why we must exit to enjoy our identity. 1895. The Berlin Conference of 1884 was to regulate European colonization. Mr. Abolarin Olasukanmi Ekaro, Babawa Ogunmode Monday Daniel Ekaro. The stream on Spotify. Kilebi more understand. Eniola Dio link will send in the comment section. Technical ma check. Ṣé táwọn èèyàn bá gbọ́wọ́ lé kò ní gbé wọn lọ síbi tó ti máa lọ hack nǹkan kan lára wọn. So kí ni link tẹ send wá yìí nísìn? Iṣẹ́ ò ní link yẹn ṣe lórí nǹkan tí mò ń sọ bíbá yìí. Link tẹ send wọlé yìí nísìn. Bàbá wa Eniola Dio. What is the purpose of the link? Ẹ kò ṣáàjú link wa. Ẹni ká lọ gbọ́wọ́ lé. Ṣé release the track ni? Ṣé olórin ni yín ni? Ó ṣe yẹnu comment section bí ta ti ń ṣe program lẹ́kọ̀ọ́ wájú sí. Reclaim. Ṣé fún ti Yoruba nation ni? Àdúrà wa gbà àdìṣe lásán. 221. Reclaim is a new Yoruba nation music. Okay, wọ́n ní orin kan wà tó ń pè ní Reclaim. Ká lọ máa gbọ́. Coffee gan ti tutù. Wagner out Africa Corps in Russia reinvent Sahel present. Ta ló mọ àwọn tó ń pè ní Wagner? Àwọn èèyàn ló ń pè ní ajagunta. Ẹ ṣé bàbá wa Gbàdámọ́sí wọ́n ní kẹ́ love and share the program. It's not a full broadcast, it's just àkànṣe fàájì lọ́ni. Tony Aegis ẹ̀gbọ́n mi. Obi tí gbogbo àwọn Wagner ẹ̀ dé nísìn. Oh, jẹ́ n sáré rè wọ́n àmì báyìí. Tá bá sọ nípa Sahel. So these are the Sahel, Mauritania. Oh, tutù lọ. Gbogbo tí problem tí ń wá sí ọ̀dọ̀ tiwa lélẹ́yìí nísìn. So when you talk about the Sahel region, Mauritania, Mali, Niger, Chad, Sudan, Eritrea, àwọn wà lókè. Senegal, Burkina Faso, Nigeria, South Sudan, Ethiopia, àwọn wà nísàlẹ̀. Bẹ́ẹ̀ni, fàájì weekend láwa pẹ̀lú croissant. Mo kí bàbá wa Jimoh Moses, ẹ kúrọ̀lẹ́, àdúgbò wo lẹ́yìn wà kẹ̀? Thank you apẹ́ kúrọ̀lẹ́. Ṣé Australia lẹ́wà ní àbí New Zealand? Kọ̀sẹ́ tó bá wà ní Australia, New Zealand àbí China ló lè máa kí wa kúrọ̀lẹ́. Ẹ lè kí wa lẹ́kúrọ̀lẹ́ tẹ́ bá wà nílẹ̀ Yorùbá. Ìlú wo lẹ ti ń wò mí? Igwe James káàárọ̀. War machines. So now the Sahel region in listen tí mo ń wò lórí map ní bíbá. Gbogbo wọn pátá. Mauritania, àwọn Fúlàní pọ̀ níbẹ̀. Mali, Fúlàní pọ̀ níbẹ̀. Niger, Fúlàní ni. Chad, Fúlàní pọ̀ níbẹ̀. Sudan, Fúlàní pọ̀ níbẹ̀. Eritrea, Fúlàní pọ̀ níbẹ̀. Senegal, Fúlàní pọ̀ níbẹ̀. Burkina Faso gan tá ń pariwo Taore, Fúlàní pọ̀ níbẹ̀. South Sudan, Fúlàní pọ̀ níbẹ̀. Ethiopia, Fúlàní pọ̀ níbẹ̀.
ibì kan tí gbogbo wọn fẹ́ wá ní Nàìjíríà but Nàìjíríà tó fẹ́ wá yẹn níbo gangan ló fẹ́ lọ ní Nàìjíríà. Bọ̀ má lọ gbàgbéra mọ́ wọn pé lọ́wọ́ gbogbo wọn bá ṣe wà yẹn pátá. I could not able to reach where you are on Tuesday. I was just looking at you at far distance. Ẹ bá ti rí mi, that's fine. As long as you can see me from far, that means you were there. Anybody that have picture of me, if I may send it. I'm collating all the pictures together. All these country I mentioned, gbogbo ìlú tí mo dárúkọ yìí nísìn, each one of them, their interest is Yoruba land. The Sahel region, òun ni mò ń wò lórí screen. Yẹn kálẹ̀ nǹkan sí Mauritania, Mali, Niger. Niger ni Buhari ti wá. Happy weekend, bàbá mi Abiodun Gafar. Ọmọ Niger ni àwọn ìran Buhari. Ó ti kú nísìn, so a lè máa sọ pé dead or alive, ó ti officially kú nísìn. Yet, ó jẹ president nínú Nàìjíríà. Ó lo Nàìjíríà, ó lo ilẹ̀ Yorùbá, ó fi fún àwọn ọ̀ràn tiẹ̀ ní upper edge. Ṣé rántí pé wọ́n ń gbé trade kan lọ sí Niger kó tó di pé Tinubu dé? I don't know how far that project anymore. So, ilẹ̀ Yorùbá ló ti ń pa owó. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń rí owó. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá náà ni wọ́n ṣe jàǹbá sí. So the agenda is real. But in terms of agenda is real. Ó ní agenda yẹn ò rí pé a kò fẹ́ dá wàhálà sílẹ̀ ni. Okay. Ọlọ́run wà pẹ̀lú wa. So the agenda is real. So Mauritania. Now, màá lọ wo sílùú kọ̀ọ̀kan, àkọ́wò statistics wọn, population wọn. But gbogbo wọn pátá 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Gbogbo wọn fẹ́ wá sí Nàìjíríà. Bóbi tó fẹ́ wá ní Nàìjíríà kò ń ṣe northern part of Nigeria because kò sí nǹkankan ní northern part of Nigeria. Kò sí nǹkankan ní northern part of Nigeria. Thailand has launched airstrike on Cambodia military position along the Share border, making a major escalation in the regional tensions. Authorities from both nations have responded with conflict claim as fears of wider conflict grow. Benny, they are there to wipe us away for their cow. Ó tẹ̀ jọ̀rọ̀ cow lọ. They are looking for a land. Wọ́n nílẹ̀ náà. Gbogbo àwọn ìlú tí mo dárúkọ ilẹ̀ mélòó ló wà ńbẹ̀? Ẹ mọ ibi Ọ̀yọ́ lásán bó ṣe tóbi tó. Wọ́n nílẹ̀. So mo ń bẹ̀ jẹ́ kí n sáré click on. Ẹ jọ̀ọ́ mo ń bẹ̀ yẹn wa. Hello Yafẹ́. Àbọ̀rúbọ̀yè. Yeah. Mo ti rí kò tí sówó ńlẹ̀ náà ni kọ́lọ̀ ń jẹ́ kó tètè wà ní bọ̀ mo ti rí bọ̀ mo ti àdé sórí àwa nìyẹn mo wà lórí life báyìí nísìn ṣèbí next month náà ni à ń yan ọjọ́ ẹ̀kọ́ tó bẹ̀rẹ̀ àdúrà ọlọ́run àbọ̀ àṣírí next Friday tó ń bọ̀ yìí àṣírí àbọ̀ ọlọ́run àbọ̀ aláṣírí all right okay. Ara bùkátà tí mò ń gbé lójoojúmọ́ nìyẹn. Kò easy. Ọlọ́run bó wa láṣìírí. So each one of these countries, gbogbo interest wọn pátá ilẹ̀ Yorùbá ni. Mo kí bàbá mi, brother mi, ẹ̀gbọ́n wa Kẹ́hìndé. Wọ́n ní ẹ káàárọ̀ sà, ẹ kú ètò. Land grabber, bẹ́ẹ̀ ni. Igbo fẹ́ grand lab, Fúlàní fẹ́ grand lab, Hausa fẹ́ grand fẹ́ grab it, French fẹ́ grab it, China fẹ́ grab it, gbogbo wọn fẹ́ grab it, ilẹ̀ Yorùbá yìí ni. Bàbá mi Waris ẹ̀ tí sùn. Land grabber ni gbogbo wọn. Gbogbo wọn pátá
doesn't matter ẹ̀yà tó bá jẹ́. Yoruba land nationalism ẹ dìde ọ̀yàn ọmọ Yorùbá. Koiki kò lè ṣe é tá bá wà ní Nàìjíríà a lè defend irọ́ ò lè defend ẹ o. A lè defend anything tá bá wà ní Nàìjíríà o. Ká kúrò ní Nàìjíríà yẹn ló dáa. Mo ń bọ̀ mo kàn upload ẹ mọ̀ pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́ náà ni so mo gbọ́dọ̀ distract too much. Cause ká máa fẹnu kan ṣiṣẹ́ ká dẹ̀ máa fẹnu kan sọ̀rọ̀. Sẹ́yìn yan wa. Ẹ wò nísìn kọfí nísìn mo gbélé dé báyìí ni àbàwọn polówó ṣẹ́ni bó ṣe wà nísìn àwa kọ́ là ń decide market price ẹ̀ lágbàáyé kòkó tó rí báyìí kòkó ìlọ́fíìsì kọfí àwa kọ́ là ń determine market price ẹ̀ eléyìí lásán ó ní iye tó lè fún wa if we are serious. But a ṣe wà níbi èyí jẹ yóò jẹ àbí bẹ́ẹ̀ kọ́ a wà níbi èyí jẹ yóò jẹ àdó pé kí jagaba ọmọdódó ọdẹ kò sí tó kàn ó ń bá yé tiẹ̀ lọ gbogbo náà lẹ̀ lọ ń lọ díẹ̀díẹ̀ nísìn mo kí bàbá wa Jímọ̀ Owólabí Àrẹ̀mú ẹ ṣé gan ni ẹ káàárọ̀ sà kò ń ṣe program ni mò ń ṣe o ṣàkọ̀hún interactive eléyìí ló ń pè ní ẹ béèrè ìbéèrè bí a mo lè rí kí n dá yín lóhùn mo dẹ̀ ń ka comment as much as I can bàbá wa Wàrí Jìnàdù ní political economy power to determine Yoruba land nationalism self-determination ta ló mọ ìdí tá a ṣe fẹ́ kúrò ní Nàìjíríà àti pé ṣé ìdí yẹn ṣó ti di dandan pé ká kúrò àbí ká fún láyè díẹ̀ sí i. Prince Adéwálé Adédìgbà ọ̀kan péyàn ní Prince o kan tó lè sọ pé Prince nìyẹn á jẹ́ pé ìdílé yẹn ó likely pé bàbá yìí máa jọba àbí kó jẹ́ ọmọ wọn máa jọba kanu méjèèjì gbogbo everywhere la fi gbà now àwọn upload mi ti wà lórí mo ti upload ẹ̀ ń load lọ́wọ́ so mo fẹ́ lọ sí àti sọ̀rọ̀ Trump mo fẹ́ sọ̀rọ̀ Trump kankan mọ́ nísìnyí tó bá fẹ́ gbọ́ èyí tí mo ṣe kálẹ̀ wò yẹn. So tabarẹ tí ó fi bá wa san full price mixlr wa pé ká fi lè padà sórí ẹ̀ owó ọdún kan la fi san a fi san owó máa san díẹ̀díẹ̀ yẹn kò pé wa mọ́. A full year subscription is $456 per year. Tó bá jẹ́ pé mò ń san ní monthly mò ń san $38 every month that's about almost 25 pounds. So but we're struggling with that so I decide pé I shut it down for now o ṣe priority a ṣì ní other platform táwọn èèyàn ti lè gbọ́ wa. Now ẹ jẹ́ ká lọ sí Mauritania kí ni spelling Mauritania M-A-U Mauritania is a country in Africa. Bàbá mi Jimoh Moses wọ́n ní dandan ni pé a gbọ́dọ̀ kúrò. The Mauritania gbogbo population wọn is 5 million. Mo fẹ́ kẹ́ máa take note. Gbogbo ìlú yẹn pátá tá bá gba síbí gba sọ́hùn ká gba síbí gba sọ́hùn gbogbo ìlú yẹn pátá 5 million ni wọ́n. Mauritania. Gbogbo ìlú yẹn pátápátá currency tó ná ló ń pè ní Mauritania Oguya capital wọn ni wọ́n ń pè ní Nouakchott. Mauritania is the 11th largest country in Africa and the 28th largest in the world. 90% of its territory is in Sahara. That means pé kò sí kankan tó lè jáde níbẹ̀. Ó gbẹ bí omi ni landmass ó kọ̀ wá ń bẹ̀ kò wúlò. Ẹ máa dé.
tí wọ́n bá fẹ́ lọ anywhere in Africa pé àwọn fẹ́ lọ sọ́ọ̀sì fún ilẹ̀ míì níbo lẹ́rù pọ́ máa lọ. The beauty of information lẹ́nu nísìn ni pé ìta àmọ̀ tẹ́lẹ̀ à ń mọ̀ ní méjì mẹ́ta bó tẹ̀ yé wa wọ́n ti ń bá wa fi details wá síta tàbá rí ẹni tó fi support wa ẹ bá wa máa fi sínú ẹ̀. Mauritania ó wà lára the Sahel region àwọn wà lọ́wọ́ òkè lẹ́yìn Mauritania Mali tẹ̀lé lẹ́gbẹ̀ẹ́ but a sì fi wo díẹ̀ sí nípa Mauritania ká wo díẹ̀ nípa history wọn. One of the Africa's newest oil producer, the Islamic Republic of Mauritania, Chonde, bridges the Arab Maghreb and the West Sub-Saharan Africa. Baba mi Abiodun Gafani, we don't have hope in Nigeria. Ẹ ṣé bàbá wa Kẹ́hìndé. Mo kí Reverend Teju Matt ojúlọ́wọ́ ọmọ ọkọ ẹkúṣẹ́ Olúwa yóò fún wa ṣe àmín. Mo máa ń fi try kí n ka Yorùbá díẹ̀díẹ̀. Bàbá wa Kẹ́hìndé ní ẹ wo brọ́dà ìdán wo ni a máa ṣe ó sì di dandan ká bọ́ èsì ayọ̀ Yorùbá la fẹ́ o ohun tí ó bẹ́ ohun tá bá fẹ́ gbà ní tó bá fẹ́ gbà ní ká fún. Ẹ wò brọ́dà mi ó di dandan ká bọ́ èsì ayọ̀ la fẹ́ o ohun tó bá gbà la máa fún òun náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́. So the largely desert country Mauritania desert kò sí kankan tó operate níbẹ̀ ṣorí reason tí wàhálà ṣe ń bọ̀ lọ́dọ̀ tiwa táàbà ní bọ́dà tó dá bí Nàìjíríà ṣe wà porous àwọn ará Mauritania àwọn akọ́ máa jí sílẹ̀ Yorùbá lójoojúmọ́ wọ́n máa jí àwọn náà Fúlàní ni wọ́n ẹ̀yà Fúlàní ni wọ́n. The largely desert country presents a cultural contrast with an Arab Berber population to the north and the Black Africans to the south. Many of his people are nomad. Chonde, àwọn ló ń pè ní nomad people àtúlọ́wá ìyẹn jáde bí wọ́n ṣe máa ń kọ́ ìmọ̀ nìyẹn. Nomad, N-O-M-A-D. Mo ń bọ̀ jẹ́ increase volume laptop yìí. Nomad. Àwọn ló ń pè bẹ́ẹ̀. Ṣé o ti gbọ́ àwọn tó ń pè ní nomad rẹ̀? A member of people, àwọn ẹ̀yà that travels from place to place to find fresh pasture for his animals and has no permanent home. Àwọn yẹn là bá ṣeré. Mo máa ń wọ́ndà pé ṣé àwọn èèyàn ọmọ tó ṣé ẹ rò pé torí rí àwọn olórin tó ń kọrin tó ń distract tá à ń jó tá à ń wo movie lórí YouTube àwọn yẹn wọ́n ń lọ underground. Àwọn nomad people ó ṣe mad people nomad N-O-M-A-D àwọn tó nílé tó bá jí làárọ̀ báyìí pẹ̀lẹ́ ẹran 20,000 wọ́n ń lọ nìyẹn ibi tó bá dé sí lọ́sọdẹ olé ó settle down síbẹ̀. máa wọ́n dà pé ṣé mi nìkan ni kíní ìkalára ni ká tẹ̀sọ́ bá àmọ̀ tẹ́lẹ̀ àti wá láǹfààní pé bàbá Akíntóyè sọ fún wa pé ṣé etí yín mélòó ẹ̀yin ọmọ Yorùbá etí yín mélòó ìlú kan ni mo ṣe ń sọ yìí láàrin 1 2 3 4 5 6 7 8 9 10 nínú mẹ́wàá ẹyọ kan la ṣe ń sọ yìí tó ń pè ní Mauritania
reference ibi tí mo dẹ̀ ti ń ka in tí mò ń kà yẹn orí BBC ni wọ́n posted ní 9th of July 2024 Mauritania country profile. They are wanderers. Ẹ ṣe gan ìgbọ́ mi triple DRS. Wọ́n máa ń rìn káàkiri ni. Wọ́n máa wá pínra wọn. Táwọn bá jí láàárọ̀, àwọn bàbá ńlá wọn wá ní ibì kan wà, wọ́n ń pè ibì kan ní Nàìjíríà. Tẹ́ bá dé Nàìjíríà yẹn, ẹ má dúró sí northern part of Nigeria o. Kódà ẹ má dúró sílẹ̀ Yíbò, torí ilẹ̀ Yíbò kò ń ṣe ilẹ̀ tó nọ̀ra. Wọ́n kàn sọ pé wọ́n lépo ni. Ibi tó lépo yàtọ̀ sí ibi tó ń pè ní ilẹ̀ Yíbò gangan. Ẹ má dúró síbẹ̀ o. Bó ṣe níbi kan wọ́n pè ní ọwọ́ ibi tí ọ̀rá gidi wà. Ọ̀rá tó yẹ pé tó bá jẹ báyìí á máa lọ tọ̀ntọ̀n. Mo kí bàbá wa Prince Bámigbádé Ọláwọlé Ògúnbájọ ẹ ṣé ẹ káàbọ̀. Ẹ ti ṣe program àbí? Kò cost you anything. Mauritania ni mo ṣe ń sọ o. Ǹjẹ́ àwọn Mauritania ìtabá ní àṣìwánú Nàìjíríà tí Tinubu ṣe tán kó gbéjọba padà fẹ́ lòmíì? Bàbá mi Bòbóyè Tèmídáyọ̀ mo fi tọ̀wọ̀tọ̀ mo fi dárúkọ yín sà. Kí lẹ̀yin rò pé ó lè ṣẹlẹ̀ nígbà táwa bá dàgbà tá dògbò? Kí lẹ̀yin rò pé ó lè ṣẹlẹ̀ tí David Lammy ní ká ṣe díẹ̀ sí kó pé 50 years? Adẹ̀ nílùú kan wà láàrin wa ní Sahel region. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa pé wọ́n máa ń káàkiri ni, àwọn níbi kankan tó ń pè ní ilé, wọn ní permanent home. Mo wish pé irú ẹ̀ ni mo ń gbé ní UK kì má ní permanent address. So possible ẹ̀gbọ́n mi triple DRS kì má ní permanent address. Kí n jí láàárọ̀ kí n bára mi ní Manchester. Ó yá, ta ló tún máa gbà mí láyè kí n gbé ní Newcastle fúnjọ́ méjì. Èèyàn wá fẹ́ communicate pẹ̀lú mi pé Koiki, mo fẹ́ send letter sí ẹ láti Nàìjíríà. Níbo ló ń gbé? Mo need address ẹ. Kí wọ́n sọ pé mo lá address. Ṣó make sense? Àwọn táwa bá gbé nìyẹn. Àwọn tó nílé wọ́n ready láti nílé. Ó dà ìwọ ọmọ Yorùbá nísìn òun wá lára àwọn staff mi kan nísìn mo ní kó lọ find out Ondo lòun wà, kó lọ find out 2-bedroom flat 270,000. òun náà ó ní 50,000 lára, ó ní 50,000. So we expect pé ká ràn òun lọ́wọ́ ká fi 220,000 gẹ́gẹ́ bí ilé iṣẹ́ ká fi ràn lọ́wọ́ àtìyàwó àtọmọ kọ́lé kó wọnú láti bí oṣù méjì nísìn church ló ń sùn. Adẹ̀ṣẹ̀ gbá ni, so àfẹ́wò pé ká fi ràn lọ́wọ́, but iṣẹ́ tó wà lọ́wọ́ wa pọ̀, so kò jẹ́ kí a tí ní opportunity láti ní kó lọ gbalé yẹn. So àná mú kan sọ fún pé kó sì lọ check àwo èlò ni. Fúlàní dẹ̀ ń gbé lóńdó nísìn kò nílé. Ṣọ́rọ̀ yẹn ti yé yín nísìn, ṣe ti ní difference. Mo sọ fún pé mi ò pariwo mọ́. Ìyàwó mi sọ fún mi náà ń pariwo fún ṣàlàyé kó ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́, ẹni tó bá fẹ́ gbọ́ kó má gbọ́. Báyìí rọpọn jà àti pariwo mo ní ṣe gbáàsì yìí gbáàsì. So ìtókù ní sí ni pé kí n máa ṣàlàyé fún yín, kò sí tí bá rí pé ló fẹ́ bú mi máa pa broadcast máa lọ máa tún padà wá tára mi bá rọ̀. Gbọ́ pé máa pariwo kò sí ẹ̀mọ́ lórí program mi sùn. Ṣàlàyé kó máa lọ nísìnyí. Bóhun ẹ̀ kò gbọ́, bóhun ẹ̀ kò má gbọ́. Ṣé mi nìkan ni bóhun àwọn ọkọ̀ gbàdúrà pé kó gbalẹ̀ wa ni. Kẹ́rí gbogbo àwọn tó ń ṣeré tán ìkan náà ó lọ kọ́ studio sáàrin inú igbó tó sì security. Ṣé rí pé ṣó nọ́mà? Ọmọ Yorùbá ń wá wọlé, Fúlàní ò wá wọlé. Àbẹ́ ẹ̀ gbọ́, Princess Gbadebo. Ìran kan wá wọlé tó fẹ́ fi kóyàwó àtọmọ sí pé kórí ẹ̀ lè máa rábẹ́ kan tó máa sùn tó máa jí. Ìran kan ń bọ̀ nílẹ̀ wa, ó lóun ò nídìílé, ẹ ṣáà jẹ́ kóun fi ṣe apẹ̀rẹ̀
kó gégi kó gbápẹ́ rẹ̀ kó máa sùn kó máa jí, no rent no nothing. Ta ló mugọ̀? ta ni òmùgọ̀? ṣé àwa lòmùgọ̀ ni àbẹni tó dé tó jẹ́ àjòjì tó rẹ́ǹtì ilé nílẹ̀ wa kò rẹ́? ṣé mi lè gbé ní London kí n má rẹ́ǹtì ilé? ilé ló ń díjà lẹ̀ lábúrọ̀dì, o ì tí gbọ́. O lè dé nísìkò náà fẹ́ dé sọ́dọ̀ mi, báwo ló yí fẹ́ dé sọ́dọ̀ mi? No, you can't. wà á lọ gbọ́ hòtẹ́ẹ̀ mi àbí kí n bẹ́ gbọ́ Airbnb. ìwọ tó ń bọ̀ gbọ́dọ̀ mọ ibi tó fẹ́ dé sí. ilé ló ń díjà lẹ̀ láàárín family to family tó bá dé abroad. o mọ̀ wá kí n ṣàlàyé fún ẹ, màá sọ díẹ̀ fún ẹ. sórí brọ́dẹ̀ tó dé yẹn tó kúrò Nàìjíríà tó lọ bá sísẹ̀, wọ́n máa padà jàgbẹ̀yìn ni, torí pé nígbà tí sísẹ̀ ti lọ ṣiṣẹ́ òun tọ́nà lé sílẹ̀, ó wo Netflix, kò tí ṣiṣẹ́, bí ó kàn wá ṣọlidé ni, ó wá tan gbogbo náà sílẹ̀ yàlà, iná tó tàn sílẹ̀ Nàìjíríà. ó ń dáná lójoojúmọ́, ó ń plug omi lọ́dọ̀ nílùú òyìnbó, ìwọ̀nba omi tó nídìí ló máa plug. ó kò lè plug gbogbo omi because á jẹ owó náà. ọmọ Yorùbá ń wá owó lé, Fúlàní dé, ó náà wò nídìí, ó ní kí ló fẹ́ fún lé. àdúgbò kan wà lẹ́kọ̀ọ́, mo fi dárúkọ àdúgbò yẹn. This was even far back in 2015 nígbà tí wọ́n kọ́ wálé. wọ́n realize pé àwa jíjáde níjọ́ kan nìkan bíi 5. wọ́n ará àwọn èèyàn tó sùn síta, wọ́n á mẹ́ pé àwọn ilé tó sùn síta yìí, wọ́n ní àwọn tó nílé yẹn wọ́n ní kó máa sùn síta kó lè máa bá wọn ṣọ́ ilé, àwọn èèyàn rẹ́ǹtì ilé, àwọn tó nílé wọ́n accept pé wọ́n lè sùn síta. ọ̀kadà wá ọlọ́wọ́ bá o, mo bèrè ilé nìkan ní Ìkòyí ní sí wọ́n ní 3.5 million. àwọn tí Dangote kó wá yẹn níbo làwọn sùn tó ń jí? I'm sure pé Dangote fún wọn nílé, olówó ni Dangote náà, bàbá àlàyé ẹ ti gbàgbé. àwọn Dangote kó àwọn kan dé láti Katsina, ó náà máa bá wọn roko. àwa Yorùbá we play too much. Mauritania, ìwọ̀nba tàtẹ̀ gbọ́ nípa wọn yìí nísìn, ó jẹ́ kẹ́rù máa bà wá. And these are meant to be our neighbors in Nigeria. èyí náà ṣe tí ìṣẹ́gbẹ́ o, bó lè jẹ́ pógì lẹ máa mú pẹ̀lú àkàrà, kọfì lè ní mú pẹ̀lú croissant àti fish roll. kò ń ṣe gálà o, gálà Nàìjíríà yẹn kò sí nǹkan kan náà mọ́. nígbà tí gálà ṣì dá bẹ́ẹ̀ bí 20 years ago, gbogbo gálà tẹ́ ń jẹ nísìn, mo láìkẹ̀ kan nígbà kan bọ̀ nísìn ẹ̀ẹ́dẹ̀ mọ́tò fi ń ṣe. àwọn ẹ̀yà kan nìyẹn, àwọn yẹn burú, gbogbo iná ẹ ti mọ àwọn ẹ̀yà yẹn, àwọn burú, fake ó kún ọwọ́ àwọn yẹn. wọ́n ti pa àìmọye kidney ẹlòmíì báyìí, kidney tó sì gbé sára báyìí kò function dáadáa mọ́, bọ̀ kó lè mọ̀. máa mu àwọn akọ́wọ́ tó mú yẹn, fake ló mu tó bá mọ̀. gbogbo iṣẹ́ àti mọ àwọn ẹ̀yà yẹn, ká má dárúkọ wọn, ó yẹ yín ẹ mọ àwọn ẹ̀yà yẹn. ó mọ̀ wọ́n náà, àwọn náà ní agenda tó dá rárá. ṣé wọ́n mọ̀ pé fake product tó ń tà fún wa yẹn, wọ́n fẹ́ fi eradicate àwa náà kúrò lórí ilẹ̀ wa ni. láwọn yẹn kan ṣe ń fi màálù jẹ oko, làwọn náà ń ṣe fake product. wá kó oògùn dé, oògùn tó ń kó bọ̀ ti expire o, wá ṣètò wá change date ẹ̀. ó ti mọ àwọn ẹ̀yà tí mò ń sọ yẹn. Mr. Jaye TV, mo rí mẹ́sẹ̀jì yín lórí ọ̀rọ̀ TikTok kan ti gbẹ́mí dànù sẹ́gbẹ̀. wọ́n jẹ́ kí n ṣe live, wọ́n ní tó bá dé on the 28th, but wọ́n ṣàjẹ́ kí n máa post. I'm not really worried about that. I'm not more concerned about life on TikTok. Tàbárí ṣe fine, tàbárí ṣe, but at least mo kàn fi ń follow chief lórí TikTok ni. ẹ̀gbọ́n mi àwọn
so triple DRS nìkan ló mọ ẹ̀yà tí mò ń sọ, àwọn tó kú ò mọ ẹ̀yà tí mò ń sọ. Prophet Rufus wọ́n ní wọ́n gba ilẹ̀ Yorùbá tán ojú yẹn á já. Kí ló dé tí life mi tán lórí, kí ló tó gbé mi kúrò lórí life mi ní síkẹ̀ lórí Koikimedia láì ti parí ètò. We play too much àwa Yorùbá. Ẹ jẹ́ ká continue lórí àwọn Mauritania tí mò ń sọ yìí. Ẹ jẹ́ ká continue lórí wọn. A ti mọ̀ pé nomad people ni wọ́n. A dẹ̀ ti lọ wo meaning nomad. Nomad. A member of people that travels from place to place to find fresh pasture for his family, for his animals, and has no permanent home. That means pé nítorí pé desert lọ́dọ̀ tí wọ́n pay cash ṣàlàfíà mo kí owó yẹn ti láàrò nítorí pé desert ní ọ̀dọ̀ tí wọ́n ní Mauritania, so wọ́n ní ibi tí omi wà. Níbo dẹ̀ lómi wà? Níbo lọ́lọ́run fi omi sí tó pọ̀? Ó fún àwa Yorùbá. The wither of their grassland forced the nomad of Sahara to descend into the Nile Valley. Àwọn wà lókè, wọ́n wá ń bọ̀ wá sísàlẹ̀. Ìyẹn àwọn Mauritania la ṣe wà lórí ẹ̀ o. They are sometimes described as the nomadic, various itinerant populations who move among densely populated areas to offer specialized service to their resident, external consultant, àwọn nomadic people. Wọ́n wábi tí àwọn màálù wọn ti máa jẹ oko. So àti ní idea àwọn Mauritania. European traders began to show interest in Mauritania in the 15th century. France gained control of the coastal region in 1817, and in 1904 kò tí sí Nigeria. As at 1904, they are already making plan that a country that was met Yoruba Empire, ìran ọmọ Yorùbá tó ti ń bẹ for thousands of years, not 1,000, not 2,000, 14,000 years plus. Bàbá Akíntóyè jẹ́ kó yé wa nípa báwọn Portuguese ṣe dé ní 15th century. Nígbà tó dé, wọ́n realize pé àwọn ilé tí ń ṣe ìjọba. It's okay, Mr. Jaye, tẹ́ bá mọ̀ pé mo wà live, tẹ́ bá pè èèyàn ṣe problem. Àwọn eléyìí, àwọn ẹ̀yà yìí ní 15th, ṣé mọ̀ pé ní 15th century yẹn, àtọ̀ tó bí èmi àti ẹni ènì àtẹ̀yìn àgbàlagbà tẹ́wà in their 70s lẹ́nì, tẹ́wà in your 80s àti bàbá Kítóyè, ṣé mọ̀ pé àwọn àtọ̀ yẹn, àwọn bàbá wa kan náà ni àwọn ìyá wa kan tó ń gbé nígbà yẹn. Àwọn defend ilẹ̀ yẹn, àwa wá ní kí àwọn àtọ̀húnrìn kó gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn ò yé yín. Àwọn tó bí àwa, bàbá tó bí èmi nísìn, Alhaji Ọmọ́táyọ̀ Kóìkì, tí ó ń gbọ́. Bàbá tó bí òun, bàbá tó tún bí bàbá yẹn, bàbá tó tún bí bàbá yẹn, wọ́n wà lára àwọn generation tó gbé ní 15th century. So kí ló wá dé táwa kan wá ṣe wá ń sọ nísìnyí pé ká ṣe sùúrù díẹ̀, ká ṣe sùúrù díẹ̀, gbogbo ẹ̀ máa dán mọ́rán, ká má wọ́rì, àwọn tàtọ̀húnrìn, àwọn nomadic wọ́n lè gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, kò séwu rárá, gbogbo ẹ̀ máa wà okay. Ṣé ẹ̀rù ń bà wá ni?
ẹ̀rù ń bà wá fún Tinubu, ẹ̀rù ń bà wá fún Fúlàní, ta là ń bẹ̀rù? ok, níbo ni grandfather tí wà, níbo ni grandmother yín, ta ló sì ní ta ló sì ní not your grandmother, kò ṣe màmá tó bí yín, màmá tó bí màmá yín, èèyàn mélòó ni màmá yẹn ṣì wà láyé? Mr. Fẹ́mi Ṣọ́bànjọ mo kí ń sa ẹ̀ka ọ̀rọ̀ sà, èèyàn mélòó ló sì ní màmá ẹ̀ láyé? màmá tèmi nísìn, màmá tó bí èmi, màmá ẹ̀ tó bí àwọn náà, àwọn ti jáde láyé. ẹni tó bí màmá yẹn, that shows pé gbogbo wa máa wáyé yìí, a máa lọ, àsìkò tá a máa lọ láàmọ̀. ikú dẹ̀ máa ń dùnyàn, ó depend on bíyàn bá ṣe bó bá ṣe kú. ẹ mọ̀ pé tíyàn bá kú ní ọ̀dọ́ á dùn èèyàn, bọ̀yìn tó bá kú ní àgbàlagbà á kọ̀ dùn díẹ̀ pé ha ó ráyé gbé. kí ló wá ń bà wá lẹ́rù? ikú tá à ń sá fún yẹn, kí ló ń kìgbà ó là ní kú? torí àwọn tá not defend ilẹ̀ yẹn tó fi kú, àwa wá náà fẹ́ kú, but ilẹ̀ yẹn dẹ̀ fẹ́ ó fẹ́ kúrò lọ́wọ́ wa, a dẹ̀ fẹ́ defend ẹ̀. okay, ó fẹ́ bímọ, ọlọ́run á jẹ́ ká rí bí, àwa tá ti bí gan a fẹ́ bí sí, à ń gbàdúrà ká bí sí, torí bàbá tó bí mi ó bímọ rẹpẹtẹ, bó ó rówó tọ́jú àwọn ọmọ tó bí. ìyí tí wọ́n bí lẹ́ni nísìnyí jẹ́ òrówó tọ́jú ẹ̀. ta bá ń bẹ̀rù pé in tó ń bọ̀ àfẹ́jẹ́ kó pa wá, but ó ti ń mẹ̀mí wa lọ ní díẹ̀, ó lè má pọ̀, but ó mẹ̀mí ọmọ Yorùbá lọ. àwọn ọmọ Yorùbá tó ń lọ yẹn náà, ẹ̀mí kan náà làwọn náà, ẹ̀mí tó yẹ kó sì jáyé ó ti mú lọ. wọ́n gbé yàn lọ hospital, kò sí iná tó máa fi operate ẹ̀, ẹ̀mí yẹn wá bọ́lẹ̀. ṣó yẹ kẹ́mi yẹn bọ́lẹ̀ tó bá yẹ pé system tó ń ṣiṣẹ́, tó bá yẹ pé system tí bàbá Awólọ́wọ̀ fi sílẹ̀, ṣó yẹ kí UCH rí bó ṣe rí yẹn? ìbéèrè ni o, ẹ mọ̀ pé mi ò mọ̀ kankan. mo kí bàbá wa Adéwùnmí Taofik, ṣó jẹ́ kí UCH ṣó yẹ kó wà bó ṣe wà yẹn? kí ló dé táwọn gómìnà tí wàá ṣe ń sá lọ gba treatment labroad, àwọn ò ṣe gba kí ló dé tá Akérédolú up to tẹ̀mí ẹ̀ fẹ́ bọ́, kò fẹ́ kẹ̀mí ẹ̀ bọ́, ó ní kó gbé òun lọ sí Germany, kò ṣe gbé ẹ̀mí ẹ̀ lọ sí Ondo General Hospital, ṣe bóun ni gọ́vnà. ẹ̀mí ẹ̀ gbọ́dọ̀ jábọ́ náà ni o. iṣẹ́ ọwọ́ ẹ̀, torí mi ò lè sọ pé kọ́lọ́n fún ọ̀run kẹ, torí mo mọ tó ṣe. báwo mo ṣe máa ní kọ́lọ́n fún ọ̀run kẹ, mo mọ tó ṣe ni. ṣé ẹ̀yin mọ tó ṣe? iṣẹ́ ọwọ́ ẹ̀ kọ́ fi dájọ́ fún. Ajímọ̀bídà, ilé tó rà sí Amẹ́ríkà, ṣé ẹ̀mí ẹ̀ sì ń gbé níbẹ̀? I'm sure pé àwọn ọmọ ya ti tà dànù, tó àwọn ọmọ tàgbà dé. Dad, you have house in America? Wow! I don't want to live in Texas. I want to live in New York. ó ta lé dànù nìyẹn, kó wá sí New York ní tiẹ̀. àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa tó gbé níjọ́ náà lọ́hùn, wọ́n ṣe gbogbo ohun tó yẹ kó ṣe pé àwọn Fúlàní fi gbalẹ̀ yẹn nígbà yẹn náà. gbogbo alágbóríṣiríṣi tó ṣẹlẹ̀, wọ́n ọ̀gbá ni wọ́n gba Kwara mọ́ wa lọ́wọ́ tán, wọ́n ti gbà tán mọ́ wa lọ́wọ́. but àwa wá fẹ́ build the empire, a fẹ́ build empire níbi tá a wà. ẹni tó wà lé náà fẹ́ ṣe ìwọ̀nba tó lè ṣe, but consider enemies within and enemies outside. ọ̀tá nú ilé àti ọ̀tá tó wà níta, àwọn méjèèjì wá ń ṣọṣẹ́ fáwa. àwa wá wà láàárín wọn, wọ́n wá ń squeeze wa, wọ́n box wa mọ́nu ilé. ṣé mọ̀ pé kí àwa máa expand, kí n pè é nísìn láàárọ̀ pé àdèjọ́ ṣàdéhùn pa máa pàdé ní Vienna. èmi ti dé Vienna, kí ló ṣẹlẹ̀ tẹ́yàn tí àwọ̀ fún mi visa ní sa? èrè pé kò make sense.
à ń bẹ̀rù. There is still room for us to change our reason to be scared. Ká yọ ìbẹ̀rù kúrò lára. Ẹ jẹ́ ká lọ sí the next country tó ń pè ní Mali. Ta làwọn náà? Irú èèyàn wọn ni wọ́n? Ká kọ̀ lọ mọ̀ wọ́n náà ni. Ká lọ mọ irú ẹ̀yà táwọn náà jẹ́. Ká lọ sí Mali. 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 Mali, officially Republic of Mali, is a landlocked country in West Africa. It is the 8th largest country in Africa with an area over 1.2 million square kilometers. Population tí wọ́n gbérí díẹ̀ 23.7 million according to World Bank ní 2023. Sefa làwọn náà ná. A dẹ̀ ti mọ gbogbo ìlú tó bá ná sefa àti mọ ibi tí genesis wọn ti jáde. French or France ló colonize wọn. Ẹ jẹ́ ká lọ wo bí a lè rí profile tiwọn náà, bí a lè rí nǹkan kan mú jáde under their profile. Ká mọ irú ẹ̀yà táwọn náà jẹ́ àti irú èèyàn tó jẹ́. BBC náà la máa tún lò. Ẹ̀ràn páwọn olówó lọ́wọ́. Bàbá mi Waris Jinadu ni the English gave most sub-Sahara up to the France. Why? Ṣé wọ́n ṣe deal ni? Kí ló dé tí English gbé gbogbo bẹ̀yẹn fún France? Táwọn wá mọ́wọ́ sàlẹ̀. Ṣé English tètè rí pé góòlù wà ní Ghana? Góòlù wà nílẹ̀ Yorùbá? Góòlù wà ní this? According to the BBC, ní July 28, 2023 ni wọ́n kọ profile yìí. Once home to several pre-colonial empires. Bàbá mi Waris Jinadu àwọn máa ń kàwé dáadáa. Àwọn gbọ́ oyè tó pọ̀. Ìyá wa kí Yẹmí Fọlákẹ́ ní. Ọlọ́run á jẹ́ kó tètè yá o. Ọmọ aládé, more strength. Koiki, you are doing great. Iṣẹ́ tí mo gbà náà ni. Gbogbo ọmọ àjèrè ẹ̀ tà ní ṣe lásán. Wọ́n ní Mali, ibi táwọn colonial, pre-colonial time yẹn, nígbà tó ń ṣayé, wọ́n ṣayé báṣubàṣu. Wọ́n sì ń ṣe nísìnyí, but under G ló ń ṣe. Under G tí mo mì pé, ó yá gbé Tinubu síbẹ̀. Kọ́mọ Yorùbá máa rí Jagaban kí ni wọ́n máa dùn. Kọ́dẹ̀ máa ṣe under G lábẹ́, under G. Ó ṣàmọ̀ tó ń pè under G. Under G. Òǹkàwá kan rí Tinubu ni, ọmọ Yorùbá tàtà. Ó fi ibi pa wá adúpẹ́, ó fi ìyà jẹ wá adúpẹ́, kò sí security adúpẹ́. Under G. Ó tún ti fẹ́ gba lóònù 33 trillion naira. Ẹ mọ̀, ẹ ti gbọ́ nísìnyí. Ọmọ olódò ọdẹ tó bá tẹ̀ gba 33 trillion yẹn kó tẹ̀ dá sí south west nìkan kó pọ̀ jù ni kó fi tọ́jú wa. Bàbá wa Táíwò Bánú sọ ni it was an agreement. Ìyẹn ni agreement tó jáde ní tá fi pè ní Berlin conference. Nínú Berlin conference yẹn náà ni ó yá Germany níbo ni wọ́n fẹ́ owó ẹ̀fẹ́ mi níbí báyìí. France àwọn ní káwọn má bára wọn jà káwọn pin mọ́ra wọn lọ́wọ́. Bàbá mi ọlá Tony Ages, Mr. Koiki, check the real indigenous people are before push to Senegal in 3rd century. Yorùbá Nation Láfẹ́ TV, Hong Kong làwọn wà, ibẹ̀ làwọn ti ń ṣe ayé pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Kọ́lọ̀ ń jẹ́ kí wọn náà débẹ̀. Mo ń sọ̀rọ̀ nípa Berlin conference lẹ́ẹ̀kan. Ta ló rántí? Wọ́n wá ní here is more detailed explanation. Regulating colonial competition. The conference was convened by Otto von Bismarck, the German Chancellor, in response to growing tension and competition among European powers vying for control of African territories. Ìyà ti jẹ wá ti pẹ́. Bọ́tí tó kò máa ń yà mí lẹ́nu ni pé
báwo ni gbogbo kìíní ẹ̀ ṣe wá lọ pé pẹ̀lú báwa náà ṣe Elédùmarè ṣe dá wa dáadáa ta máa ń gbọ́ pé àwa náà àtóbi àjù bẹ́ẹ̀ lọ, báwo ló ṣe wọlé sí wa lára? ṣó wọn àwọn alálẹ̀ kó gbà fún wọn ni àbí wọ́n gbà bọ̀dé ni? Sometimes you just sit down and start asking, wọ́n ní àwa náà wẹ one strong empire, àwa náà tóbi dáadáa, all of a sudden gbogbo ẹ̀ dẹ̀ fall apart. ṣé bọ́ ṣe ń ṣe náà nísìnyí yẹn, ó yá lọ wá àṣírí jáde o, màá fún ẹ ní $10 tó bá ti mọ àṣírí yẹn, ìwọ mo wá fèmí. tó bá wá má àṣírí fún wọn tán, wà wá ní $10 yẹn dà. fíìmù kan tí mo ní mò ń wò lánàá, Trigger, ẹ̀wọ̀n kí mo sọ ná program tààrọ̀ ẹ̀, wọ́n pè ní Trigger. nínú fíìmù yẹn àwọn kan wà, cleaners ló máa ń pè wọ́n, àwọn máa ń bá àwọn èèyàn pààyàn ni. tó bá pa àwọn èèyàn yẹn tán, wá clean up, wá fà. ó tẹ̀ ní rí fingerprint débi pé kíní. wọ́n wá gbéṣẹ́ kan fún wọn. arákùnrin yẹn ò tí kú tán. ó wá ń sọ fún wọn pé ẹni tó gbéṣẹ́ fún yìí, triple DRS ni, is not alálẹ̀ o, is the greediness of those who were ruling class people. So àwọn tó ń gbé ní títọ̀ òun níjọ́ náà lọ́hùn, ṣé àwọn ni wọ́n tà wá dànù? mò ń bọ̀ níbẹ̀ yẹn, ẹ bá mi dè mọ́bẹ̀. à ń sọ nípa bí, because tá a bá ń gbọ́ pé àwa náà jagunjagun ni wá, a strong, a ṣe this, a ṣe that. The question down is, báwo ló ṣe take over gbogbo ibi tó ń pè nílẹ̀ Yorùbá? a ti gbọ́ Àfọ̀njá, a ti gbọ́ this, but how come, báwo ló ṣe di pé we lost all the territories to the Europeans precisely? a mọ̀ pé wọ́n lu àwọn Fúlàní láti fi jàjà yẹn, because iṣẹ́ tí Britain mọ̀ ń pẹ́ nìyẹn, àwọn máa ń lo àwọn èèyàn, àwọn máa dúró sí ìyẹn. mo ṣe ní Jagaban wà lókè nísìn, ẹ hàn pé Tinubu là ń rí báyìí nísìn, Tinubu ló ń present sí wa, but ṣé tòótọ́ Tinubu ló ń control ní background? ìbéèrè ni o, kò mú jàdá ní clandestine. ẹ mọ̀ pé mi ò gbóyìn bẹ́jà máa lọ wáhùn, ṣé àwọn ìbò tẹ́ máa ń sọ yẹn. so kí ni mo fẹ́ fàyàn bẹ́ẹ̀ ni pé kí n má gbàgbé múfì tí mò ń bá lọ yẹn. a ṣe prógrámù akọ̀ ń káàkiri ni o, torí ti bá gbàgbé kankan. so eré ò ṣe program, akọ̀ ń ṣe ìtàn pè ní open ẹ̀gbọ́n mi triple dẹ̀ ẹ̀rọ kẹ́yìn lọ school ẹ̀rọ kó project manager dẹ̀ lẹ́yìn kí la máa pẹ̀lú tá à ń ṣe nísìn. so phone line náà dẹ̀ ti ṣí, ẹjẹ́ ń gbèsè, torí ìgbà tí bá wà London mo fi like káwọn èèyàn máa pè kó máa ring, so kí in case tabarẹ́ tó bá fẹ́ pè. so ó ti wà on nísìn, tabarẹ́ tó fẹ́ dá sí èèyàn kan ní surprise big man. ṣé big man ni mí, adúpẹ́ fọlọ́run. bàbá wa Diamond ẹ wọlé ẹ kí wa. báwo lè ṣe máa wọnú broad sensitization? àwọn law school, bàbá mi ti Ọlọ́run ní pọ́, àwọn kàwé wọ́gọ́. ìmọ̀kí grandma Stella Akin Oyèwọlé ẹ káàbọ̀ mà, wọ́n ní Olúwa yóò gbà fún wa o, ẹ ṣé. Tinubu is just a figurehead, no be Tinubu dey control. bàbá mi Fẹ́mi Michael, ṣẹ́yìn lẹ wà ní Switzerland, bàbá mi Fẹ́mi, ṣé àkáǹtì yẹn nìyẹn, YouTube àkáǹtì? àwọn wá sí London, kódà wọ́n wá sí Nàìjíríà, sílẹ̀ Yorùbá, in the hope pé rally máa tètè bẹ̀rẹ̀. bàbá dáadáa ni wọ́n. ìyàwó Princess Gbadebo ni, it's because we don't have good leaders in Africa country. Can you see good leader in Libya? Gaddafi, what happened to him? He was killed. bàbá mi Táíwò Bánúsọ ni, they treat our ancestors, àwọn tí ń bá mi mú jáde dáadáa, wọ́n ní wọ́n tàn àwọn bàbá ńlá wa. They did legitimate trade with them, pé àwa ṣe òwò tó jẹ́ legit, òtítọ́, before introducing charities or building missionary schools, before gradually introducing indirect rules. ìyẹn mo ṣe ní àwọn òyìnbó á máa lo ọgbọ́n, ẹ bá mi kọ síta, akérékèrè ayé kérékèrè ti yẹ yín, ẹ bá kọ́ máa tún kà dáadáa. wọ́n ní your audio is gone on Facebook. látọ̀dọ̀ yín ni nẹ́tíwọ́ọ̀kì MTN lẹ́ ń lò àbí Airtel àbí Glo, ẹ jáde kẹ́ wọlé padà. Clandestine, àwọn tó kàwé ló máa ń lo àwọn ìbọn ńláńlá bẹ́ẹ̀ yẹn, àwọn bíi Professor Wọlé Ṣóyínká àti bàbá mi Waris Jinadu, bàbá yẹn kàwé gan. àwọn ọ̀dọ́ ìfẹ́ máa gbọ́rọ̀, tó bá jẹ́ pé a fọ́lò bàbá yìí, bàbá tó ń pè ní Waris Jinadu yìí, tó bá yẹ pa gbọ́ gbogbo tó ń sọ fún wa láti bí ọdún 5 táà ló náírà, Nàìjíríà máa ti fọ́.
but a fẹ́ lo náírà gbogbo wa la sì fẹ́ máa ná náírà tó bá jẹ́ pé wọ́n bá wa 1,000 Yorùbá people tá à ń ṣe Yorùbá nation àfọwọ́ kan náírà fún ọdún márùn-ún á ti ní impact lára Nàìjíríà but èmi náà sì lo náírà ẹ̀yin náà lo náírà àwa náà fẹ́ gba country àwọn kan wá ń gbé ọ̀nà jáde pé carry alternative àwọn kan condemn kàkà káwọn náà mú opportunity mi wá pé ó dá tá a bá fẹ́ rúbà ẹ fún wa náà another alternative ká destroy náírà yìí ká má rí lò ẹ fẹ́ yẹn èèyàn alábòde àfi kẹ bàkan jẹ́ ẹ̀hẹ́ kí lẹ sọ jàre bàbá mi Yorùbá àrékèrèkè àwọn òyìnbó ló níyẹn lọ́wọ́ ọgbọ́n àrékèrèkè ọwọ́ òyìnbó ló wà mú èrè fẹ́lẹ̀ yìí tún gbà lọ́wọ́ kejì lọ́wọ́ ẹ̀yìn wọ́n ń pe kinní kan ní clandestine kept secret or done secretively ìyẹn làwọn kan ṣe ń sọ pé ìgbà owó tó tún láwo ṣé kò ṣe pé ó fẹ́ lọ dọ́gbọ́n o àbí torí gbogbo táwọn bàbá Afẹ́nifẹ́re ṣe nìyẹn tí gbogbo wọn fi ń dàgbà tó fi lọ báyìí nísìnyẹyẹ kọ̀ọ̀kan ṣe ti rò pé Yorùbá nation náà á gbàbọ̀dẹ̀ fún yín mo ń gbọ́ ẹ̀kan náà àwọn ní yamayama broadcast kejì yẹn kí n má fún wọn ní platform máa dárúkọ wọn ẹ ṣáà ti mọ̀ tó wà London yẹn ó ń sọ jágbajàgba mo kàn gbọ́ díẹ̀ lánàá tó ń sọ ìtò easy jù níláyé yìí òun là ń ṣe nísìn kíyàn jókòó báyìí ẹni kan máa bọ̀ ń lé kèbé mi tẹ̀ lọ́lé pẹ̀lú Ìgbòho mo gbọ́ tìyẹn mo tún gbọ́ èyí tí mo lọ bá ní ẹ mọ ibi tí mo wọ pléènì lọ bá kan ẹ ti rántí ká má dárúkọ wọn ìyẹn ṣe ó ṣe program orúurú èmi mo kàn gbọ́ gbogbo tó ń sọ kò mo wá wọ́n dà pé ṣọ́nọ́mà ẹ jẹ́ ká padà sí ìtàṣìbá lọ à ń sọ̀rọ̀ Mali ó mú wa lọ sáwọn area kan nípa ìran tó ń pè ní àwọn Mali yẹn náà ibi tí a lọ débẹ̀ ni pé à ń sọ̀rọ̀ nípa ibẹ̀ gangan ní the pre-colonial empires tó bá níbi tó pẹ́ sí jù tó jayé jù ibẹ̀ lọ bẹ́ẹ̀ ni àwọn mad people àwọn tó rí ta wọ́n pre-colonial time pre-colonial empire làwa náà but àwọn tó ń gbọ́ mi ní sì ti ń jẹ́ kó yé mi pé Koiki wọ́n trick àwọn ancestors wa ni àwọn bá tọ̀hún àwọn bá tàná àwọn bá wọn ṣòwò genuinely legitimately mo fẹ́ ta ilé ẹ fún alé lè àwọ̀ ọ̀nà ilé ẹ̀yẹn gba ilé káwa gba tọ̀hún wọ́n wá rí pé èyí nìkan tó pọ̀ bíbà yìí ìyà ń jẹ àwọn náà lọ ṣe wá bá wa o báwa náà ṣe lọ bá wọn nísìn tó yẹ pé tó bá mú pounds 10 pounds dání nísìn á fún ẹ ní 20,000 naira láàárọ̀ yìí mo kí bàbá mi Adékúnlé well done Mr. Koiki listening to your program always inspired me and made me know the real value of my tribe Yoruba people brother mi Abiodun George ṣe wá sọ̀yọ́ torí mo rò pé mo rí fìrífìrí yín torí pé tẹ́ ẹ̀ bá wá ojú tì yín ní ọ tó bá yẹ kó ẹ bá pè wá bó bá tẹ̀ jẹ́ 20,000 kékeré fún yín torí mo rò pé mo rí fìrífìrí yín rárá kò dẹ̀ dáa mo mọ̀ pé gbogbo èèyàn kan ló gbọ́ pé Ìgbòho ń bọ̀ àwọn tó létò ló ṣe bẹ́ẹ̀ but the fact that tẹ́ bá ti gbọ́ pé Ìgbòho wà ní Ọ̀yọ́ tẹ́ dẹ̀ wà ní Ìbàdàn bí èèyàn bá gbé ọ̀kadà arúyàn débẹ̀ within 1 hour torí mo rí fìrífìrí yín rárá bí àmì mo wá rọrùn ẹ jẹ́ ká padà sórí Mali a ti sọ ti Mauritania a wà lórí Mali once home to several pre-colonial empire àwọn colonial empire yẹn ẹ̀wà òdàṣẹ́kọ̀ ipò rẹ̀ bọ́dì àwọn ló ń pè ní France Germany UK gbogbo wọn bára wọn jà wọ́n ń jà sílẹ̀ onílẹ̀ ẹ̀rọ kó fọ́nì ó wá pèrè àwọn jọ ní Berlin conference ìrùngbọ̀n wọn máa ń lọ báyìí
irùngbọ̀n wọn máa ń lọ báyìí wá wá gbé sígà sẹ́nu báyìí àá bára wa jà náà ibo ni wọ́n fẹ́ níbẹ̀ èmi fẹ́ bí ọ̀nà ọwọ́ òkè yẹn làwa fẹ́ ẹgbà tó ti fẹ́ wọ́ òkè kí ló ń bá British jà fún jẹ́ kí British wọ́n wọ́ ọ̀sàlẹ̀ náà ìtàbádẹ̀ fẹ́ lọ́wọ́ British wọ́n máa fún wa táwa náà bá fẹ́ lọ́hùn ṣé ká kọ́kọ́ change owó wọn kọ́ máa lo sefa gbogbo central bank wọn kó wà ní France gbogbo góòlù tó ń bẹ Nàìjíríà kọ́kọ́ wá sí Britain mo kí bàbá wa Yínká Ògúndélé ẹ wo bó ṣe ṣe wá wọ́n wá ń decide wa ní 1884 Mali wá já sọ́wọ́ France àwọn èèyàn ti wá jágbọ́n nísìn pé kò lè rí bẹ́ẹ̀ mọ́ Burkina Faso bá dìde àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń já mọ́ ìlú mélòó ló ti já mọ́ France lọ́wọ́ bá ó rà pé Mali náà ti já mọ́ wọn lọ́wọ́ Mali, Niger, Chad, Burkina Faso ṣé mo right ó rà pé mẹ́rẹ̀ẹ̀rin ti já mọ́ France lọ́wọ́ báyìí kí lẹ sọ bàbá mi Waris Jinadu wọ́n ní French Sudan was a French colonial territory in the Federation of French Africa from and in 1880 up to 1959 1 year before independence of Nigeria when it joined the Mali ẹ support wa ká lówó ká fún wa lówó ká fi ṣe gbogbo ta fi ṣe o bàbá mi Táíwò wọ́n ní we sold palm oil kòkó ara kòkó yẹn náà lélẹ̀ wọ́n lára nǹkan tá ta nìyẹn kòkó tó bá wọn tó ń pè kòkó òun lọ́ fi sínú chocolate tí mo ń jẹ tó ń pè ní croissant palm oil epo pupa tó bá mọ epo pupa wàá sáà máa gbọ́ pé àwọn babaláwo á máa tọ́ epo sórí Ògún Belgium àwọn yẹn ayékáyé princess ẹ má sọ̀rọ̀ Belgium yẹn o àwọn yẹn ayékáyé làwọn yẹn jẹ́ ṣe làwọn yẹn tẹ̀ sọ pé ó sọ Congo di the annexation of their country bígbà tá a bá ní country wa kan wà mẹ́yẹn o intabasa tí ní ìdíkà lọ́ máa kó wá níbẹ̀ Belgium wọ́n burú bí ṣọpọ̀nà wọ́n ti apologize Britain nìkan ni kò tí apologize ọba ti Belgium ti apologize pé kó jọ̀ọ́ kó foríjì àwọn àwọn bàbá ńlá wọ́n ṣe jàǹbá tó pọ̀ àwọn accept Britain ò tí accept jàǹbá tó ṣe ní West Africa títí dàárọ̀ yìí wọ́n wá ta mirror fáwa àwa fún wọn lépo a fún wọn ní gold a fún wọn ní kòkó ìgbà tẹ́mi wá dé museum kan wọ́n pè ní Liverpool Museum ọdún àjẹ́ kò lè débẹ̀ ó sàmì miracle lè ṣẹlẹ̀ pastor tó lè fi lọ sáyé Amẹ́ríkà bí visa kan ní ṣe wà lọ pàkà òde London tó bá ṣàti débẹ̀ ní kó fún ẹ láyè kó lọ sí Liverpool Slave Museum wàá sunkún mirror tó fún àwọn baba ńlá wa mo rí níbẹ̀ wọ́n á wọ́ndà pé mirror ṣé mirror tó wà ní tọ́ílẹ̀tì mi ti máa ń rí nísìn ẹ nígbà yẹn ó jọ wọ́n lójú but èmi ò mọ reason tó ṣe jọ wọ́n lójú because a mọ̀ pé àwọn baba ńlá wa náà ní nǹkan tó lè fi wo nǹkan gbogbo tẹlifóònù àwọn ní nǹkan tó fi ń báyàn sọ̀rọ̀ lọ́nà tó jì ó ń bẹ lọ́wọ́ Yorùbá nǹkan ń bẹ lọ́wọ́ wa àwọn olóṣèlú ni wọ́n tì mọ́lẹ̀ pé èyí tó máa fi ṣe kí ẹ kó ṣiṣẹ́ sílẹ̀ Yorùbá wọ́n ní kó máa the opposite ẹ̀ ní kó fẹ́ tẹ́gùn ẹ̀ síta bàbá mi Yorùbá ní ṣọlá fẹ́ wọ́n ní kí ni Mr. Koiki àwọn ancestors wa mọ̀ nípa ohun tí ayé nípa ọ̀tún ayé gbọ̀nwọ́ ọkọ̀ mọ bó ṣe ń lo ayé that is why we are in big mess. Mali, Niger, Burkina Faso ìlú mẹ́ta tó ti já lọ́wọ́ France nìyẹn France wá ń kábàámọ̀ pé I ti prepare because ṣe rí òyìnbó wọ́n lè fẹ́ pé kí gbogbo ẹ̀ kó padà sí bó ṣe wà bọ̀wọ́ ìtì rẹ̀ dì pé kó padà because mùdùmùdù lèmi náà ń jẹ yìí mùdùmùdù ìtí mò ń jẹ mùdùmùdù ni àjẹtán ni bó ṣe wà yìí màá sì jẹ tán mò ń yin jẹ díẹ̀díẹ̀ ni mo fẹ́ kó tán nígbà tí wọ́n ti wá rí pé tí ọ̀nà ti Mali yẹn kò fi bọ́ sí mọ́ wọ́n wá ń bi Tinubu pé ṣé Nàìjíríà ṣì open Tinubu ọmọ lójú ọdẹ ó ní ó ṣì wà open
ẹ jẹ́ ká continue. After independence from France in 1960, just the same like Nigeria, after independence from Britain in 1960, Mali suffer drought. Ọmọ tó ń pè ní drought, màá ṣàlàyé fún ẹ. Ẹ jẹ́ ká lọ wo meaning ẹ̀ ní English dictionary. Defining drought. Drought is generally defined as a deficiency of precipitation over an extended period of time, usually season. Òjò rọ̀ gbogbo ó kọ̀ gbẹ lọ yán. Ṣé bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ṣe rí? Ṣé ilẹ̀ Yorùbá lè lọ fún ọdún 5 kó má sí òjò kí gbogbo ẹ̀ wá gbẹ lọ pẹ́ẹ́pẹ́? Ẹ tètè lọ dífá ká mọ̀ kí ló ń ṣẹlẹ̀. Àwọn bàbá ńlá wa ṣe gbogbo tó yẹ kó ṣe kí ilẹ̀ Yorùbá sì lè máa ṣe kí ni kó lè máa nourish. Ẹrù kojú lásán ni tí gbogbo ẹ̀ dán mọ́rán. Mo gbọ́ bàbá Prophet Tibetan. Tíyàn bá gbọ́ bàbá yẹn wá inú àwọn máa dùn pé Christian làwọn yẹn. Torí a sọ̀rọ̀ Ṣàngó báyìí inú àwọn máa dùn, a sọ̀rọ̀ Ọ̀ṣun báyìí inú àwọn máa dùn. But tó bá sọ̀rọ̀ Ṣàngó fún pásítọ̀ mi báyìí ṣe la máa ní yẹ́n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 yẹ́
nísìn even though ayé yẹn wọ́n reduce ẹ̀ ó yẹ ká máa gbádùn ni ìran tó yẹ kó máa gbádùn ni wá kò ń ṣe ìran tó yẹ kó jìyà rárá ọlọ́run ò kọ ìyà mọ́ ilẹ̀ Yorùbá torí àwọn kan sacrifice fún ilẹ̀ yẹn gbogbo àwọn bàbá wa ló mọ̀ àwọn ọba wa ló mọ̀ kọ́lọ́n bá wa jẹ́ kí wọ́n gbọ́ sí tá à ń fẹ́ torí àwọn ò ní bọ́ àwọn ọba mo kí yín bàbá mi Afọlábí bàbá mi ẹ̀gbọ́n mi Abíọ́dún jọ wọ́n ní some people are still ignorant ẹ̀ ń tó rí ógì mu bí àgbàdo ṣe jẹ́ kó jẹ́ the cheapest food nílẹ̀ Yorùbá lẹ́yìn ẹlòmíì ò tí ì rí ògì mu láàárọ̀ yìí débi kó fẹ́ rákàrà fi jẹ́ so wọ́n ní drought wà ní Mali ìbólẹ̀ rẹ̀ pọ́ máa lọ nígbà táwọn ní drought ìlú tí kò sóòjò gbogbo ẹgbẹ́ lọ gbáà ó gbẹ lọ gbáà ibì kan wá wà lọ́wọ́ ìsàlẹ̀ wọ́n wá níbẹ̀ yẹn ó ní ọ̀rá olómi ìwọ wá ní pé ìwọ fẹ́ lọ àbúrọ́dì àwọn tó wà Mali ń bọ̀ nísàlẹ̀ ni and that is exactly what is happening wọ́n ní after àmọ́ irú ṣẹ́rí ó yẹ ká dúpẹ́ fáwọn forefathers wa for the sacrifice that they did to make sure that àtẹ̀sí lè máa sọ pé ilẹ̀ Yorùbá ilẹ̀ lọ́ra ni yẹn kan tó bá tuntun síbẹ̀ tẹ́ kó tó jẹ́ mẹ́ta máa wù ìwọ ọmọ tó pè ní ilẹ̀ is spiritual mo ti sọ mọ́ program kan tá a ṣe láìpẹ́ yìí pẹ̀lú àwọn UNPO gan mọ̀ pé ilẹ̀ is spiritual tó bá ní ilẹ̀ ó wà spiritual after independence wọ́n ní fún 23 years àwọn náà fi wà ní military dictator àwọn tó fún wọn ní independence náà lọ kó bọ fáwọn kan pé ó yá ẹ léwèrè dànù ẹ yọ kúrò lọ́nà ṣé ẹ mọ̀ pé tẹ bá ti di military ni àfúnniláyè a máa kọ́kọ́ ṣe bí ìbámu kankan nípa ẹ̀ no coup in Africa no all of a sudden wọ́n máa accept nígbà tó bá accept tán àdéhùn tó máa sọ ni pé epo yín ọ̀dọ̀ wa lẹ ti máa refine ẹ̀ ní France góòlù yín ọ̀dọ̀ wa ló ń bọ̀ central bank yín ọ̀dọ̀ ìyẹn ni kù náà ṣe pẹ́ ní Nàìjíríà tí kan bá wọlé ìkan á gbà sí fún tí kan bá wọlé ìkan náà gbà sí fún ẹtú wa náà ṣe democracy lélẹ̀ tá à ń ṣe ọdún wo la wọ́n ní nígbà tá náà wo wèrè àbí bá rẹ̀ ṣe máa ń pòwe yẹn ẹ má bínú ẹ̀ pé mi ò mọ̀wé pa Azeez moke brother mi Shakiru òun wà ní Ìbàdàn ó ti send video sí mi mo ní Azeez èèyàn ńlá òun ṣe Azeez America Shakiru mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá ó dìlú méjì wọ̀ lómi ìyà tó ń jẹ wọ́n níbẹ̀ yẹn àmọ́ táwọn bàbá ńlá tí wọ́n ṣe tíyà fi ń jẹ wọ́n but àmọ́ pé táwọn bàbá ńlá tí wọ́n ṣe òun ni pé kíyà má jẹ wá àmọ́rú sacrifice tó ṣe fún àwa
ta fi ń sọ pé ìyà ò jẹ wá lénìí dó ìyà sì ń jẹ wá látara àwọn tí wọ́n ń darí wa wọ́n fìyà jẹ wá. sọ̀rọ̀ mi ṣó lálàyé àwọn bàbá ńlá wa wọ́n ṣe gbogbo tó yẹ kó ṣe wọ́n lọ wọ́n rìn wọ́n ju sọ́tún wọ́n ju sósì gbogbo bí ètùtù tó yẹ kó ṣe ẹbọ tó yẹ kó ru gbogbo ẹ̀ lọ ṣe ìjà wa ń ṣe àwọn ètùtù yẹn lénìí ìjà àwọn à ń rúbọ yẹn àbí a ti sọ pé ọlọ́run níjà jẹ́ ká rúbọ mọ́ o a kò máa rúbọ ẹnu ni tá a bá fẹ́ ṣe ẹ̀fọ́ nísìn ẹ ṣe ń fi òróró sí ẹ̀fọ́ fòróró sí mọ́mọ́ sọ bẹ́ẹ̀ ni ṣèbí pólẹ̀ fi ń sè ọlọ́run jẹ́ káwà tó rúbọ mọ́ in Jesus name àbí ọlọ́run jẹ́ ká rúbọ mọ́ inshallah àwa gbéra láti ilẹ̀ tiwa a lọ Saudi Arabia a lọ kí wọn lọ́hùn àtàwáf Allahu Akbar àtúpadà wálé kò sí nǹkan tó bàdé níbẹ̀ 11 million naira once in a lifetime lọ́dọ̀ tiwa èyí tó jẹ́ tọ̀dọ̀ tiwa akọ̀dẹ̀rẹ̀ ìyẹn lè làwọn bàbá yẹn ṣe tó fi jẹ́ kílẹ̀ yẹn kó dúró síbi tí a fi sọ pé ká bá tutọ́ síbẹ̀ yẹn nísìn nǹkan pa máa wò níbẹ̀. kẹrípà ti sọ nǹkan nù mẹ́wàá ti ṣe wá àfikọ́ lọ́run Elédùmarè ọlọ́run tẹ́ ń pè tèmi náà ń pè kó jẹ́ kí ọ̀nà àbáyọ yìí kó yá ní kíákíá àwọn tẹ́lá àwọn táwọn wò yẹn 2 hours náà ni tó bá ti pé 2 hours màá rí 26 minutes. ẹ jẹ́ kí n lọ sí ìlú kẹta ní kíákíá bàbá mi Solomon Paul ẹ má bínú mo ṣe ń rí kọ́mẹ́ǹtì tọ̀dọ̀ yín ni wọ́n ní Nigeria is practicing democriminal òyìnbó ibo lẹ ti rí òyìnbó yìí àfi democriminal náà bàbá mi Wàsíù Tìyámíù mo kí yín o bàbá mi Ọláwálé Stephen wọ́n ní Ọlọ́run á fún yín lókun bẹ́ẹ̀ ni àdúrà tẹ́ ẹ máa ṣe fẹ́mi tẹ́ bá ti ń jí kẹ́ tó sùn ni pé kọ́lọ̀ má fàárẹ̀ dè mí mọ́lẹ̀ tá bá tún gba Yorùbá nation tán náà kí èmi àtẹ̀yìn kọ́lọ̀ má fàárẹ̀ dè wá mọ́lẹ̀ tó bá ti wá fàárẹ̀ dè mí mọ́lẹ̀ kó má fàárẹ̀ dè màmá tó bí mi mọ́lẹ̀ àwọn ìyàwó mi àwọn ọmọ mi mo ní èmi ni máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí ẹ̀ àná mo mọ̀ pé ẹ̀mí ẹ̀ yẹn ó le kókókókó pé ẹ̀ẹ́dẹ́gbẹ́gbẹ́ ní sáà in tó máa jẹ ní mo wà ẹ̀yìn tí náà ibi tí èèyàn bá ti ń ṣe nìyàn máa ti jẹ tẹ́lẹ̀ ṣé wọ́n mọ̀ yẹn ni àtayébáyé nìyẹn má jàjẹ jù ní torí ò mọ bàbá tó bí mi nì ibi tí èèyàn bá ti ń ṣe nìyàn máa ti jẹ ẹ mọ̀ pé gbà tí a fẹ́ ṣe Yorùbá nation ní 1998 mo sá lọ now ṣebí 1998 a bẹ̀rẹ̀ Yorùbá nation ni mo lọ London ni mo fi ṣe 27 years ni mo fi ṣe 15 years tèmi àti British tajọ́ ń fà tá ń fà wọ́n fẹ́ gbà mọ́ mi lọ́wọ́ ìbí náà mo ní wọ́n fẹ́ deport mi nígbà kan mo ti sọ fún ẹ rí Yorùbá nation tí jẹ́ kí n ráyè sọ̀rọ̀ immigration history mi dáadáa mo kàn máa ń yín fún yín ni at least èmi fi visa wọlé ẹ má bínú ẹ̀yin tẹ́ forí omi wọlé èmi fi visa wọlé mo lọ gba visa passport mo fi wọlé pẹ̀lú visa mi ó sì wà lọ́wọ́ mi mo ní record ẹ ṣùgbọ́n pé owó yẹn náà ni mo owó Yorùbá nation náà mo ti ń ná láti 1998 títí dì sí nígbà tí mo rí demo criminal ìyẹn ló wá yà mí lẹ́nu ẹ̀rẹ́rìn ni ìyá mi princess mo kí bàbá mi Oyèlákin Razak Yakubu Jimoh mo fi tọ̀ọ̀tọ̀ kí yẹn gbọ́n mi mo kí Mr. Adeluba Adébáyọ̀ Ganiu Salawudeen ìyà ń jẹ mí tí mo jẹ́ mọ́ mùsùlùmí nínú Nàìjíríà ìwọ wá ń sọ pé ìyà ò jẹ́wọ́ ṣé mọ́ṣáláṣí tó ti ń ṣe àlùwàlá sómi gidi ló fi ń ṣe àbomi kànga nítorí èmi mọ̀ pé ní phase 2 omi yẹn tó bá bu sẹ́nu báyìí a mọ̀ nígbà tí mo dé London máa rí pé omi yàtọ̀ sómi bí àṣà wà látà tó ní nígbà tóun dé London mo bá sọ̀rọ̀ lánàá aago 10 ló kúrò níbi iṣẹ́ nìyàn ṣe nílùú òyìnbó mo ní kí ló dé wà látà
ó náà fẹ́ ṣe mí léṣe Ọlọ́run jẹ́ ká tètè rí Yorùbá nation gbà kí n máa padà bọ̀ nílé. Aago 10 ló ṣe ń lọlé látàárọ̀ ìwádìí wà ní bí àpàlọ̀ ní táìmì yẹn wà ní kó fowó ránṣẹ́ sí ẹ 10 o'clock ló pè mí nígbà tó mo bá sọ̀rọ̀ mo send message láàrú mo tó bá ń lọlé èmi wọ́n expect láti pè mí nígbà tí mo rí kọ́lẹ̀ ilé ayé a lè jẹ́ òun ló lórí ẹbí wa nígbà míì a máa fira wa sílẹ̀ nígbà tó wá pè mí wọ́n wo time wọ́n á ṣe kúrò mi iṣẹ́ ni ó ní iṣẹ́ ló ń ṣe nílùú òyìnbó gbùrù là ń fà nígbà tí wà látàdé London ó jẹ́ kó yé mi pé mọ́ṣáláṣí tóun ti kọ́kọ́ lọ kírun báyìí bó ṣe jáde báyìí àwọn àfáàkọ́ bẹ̀rẹ̀ sí sìgá ni àfi póòlù òun ní wọ́n ṣe báyìí Nàìjíríà. Bàbá mi Fẹ́mi Michael ni whoever is praying for Nigeria the person is a wicked human being. Bàbá mi Adéwálé ní all island water to perform ablution. Àṣẹ mọ́ṣáláṣí London àṣẹ Richard Alabama orí ẹ̀ńbẹ̀ látàárọ̀ má bínú ẹ̀gbọ́n mi dáadáa òun á gbéra látẹ̀kọ́ á lọ Èkìtì á bá wọn ṣe rálì á náwó rẹ̀ á gbé mọ́tò rẹ̀ ṣe wá sí Ọ̀yọ́ mọ̀ pé gbogbo yóò gbọ́ ẹ má wọrí wọ́n yà kó wọ́n ní the next one announcement máa jáde dáadáa wọ́n tó lọ́wọ́ Ìgbòho Òòṣà irúmọlẹ̀. Good morning Koiki, I don't know you are in Yoruba land, your fatherland. You are very welcome. God bless you and how are you? Àlàáfíà ni mo wà sá. And your family. This is the right time for us to have our own Yoruba nation. Kò dẹ̀yìn lẹ́yìn Yoruba nation. Ó wà òkè nínú Nàìjíríà. Kò ń ṣe gbogbo tó wà Nàìjíríà tó ń ṣe Yoruba nation ni yá ń jẹ́ o. Ẹlòmíà ni gbàdá bẹ̀rẹ̀ Yoruba nation. Ó gba mọ́tò lọ́wọ́ mi irọ́ ló pa. Tó bá wà ní Nàìjíríà náà á gba mọ́tò yẹn lọ́wọ́ ìtorí Nàìjíríà ò gbádùn tírọ́ọ̀kì táwọn agbọ́n gbé lọ sí Ọ̀yọ́ ó lulẹ̀ ká tó dé Ìbàdàn òru ìjẹta lọ́sẹ̀ gbedele. So máa wá sọ fún mi pé Yorùbá nation ló gbogbo àṣẹ lọ́wọ́ iṣẹ́ ò lẹ́ ń ṣe tẹ́lẹ̀ Yorùbá nation ni kò jẹ́ kí n rí owó ilé san orísun tẹ́lẹ̀ rí ni ẹ máa mú Yorùbá nation ẹfẹ́ lọ́kẹ̀ mọ́ kínní ẹlòmíràn rẹ̀ pé torí Yorùbá nation responsibility gbogbo wa ni pé ká look after ṣe bẹ́ẹ̀ any representative ẹ lọ bá councillor yín ẹ lọ bá senator yín náà tẹ́bí bá ń pa ẹ lọ́kànlẹ̀ kókó lọ sọ fún wa pé ṣèbáwá la dìbò fún yín. Mo kí ẹ jàre Richard Alabi àbí Richard Alaba ẹ̀gbọ́n mi dáadáa bàbá mi Olúwọlé Ọ̀ṣọ́ àwọn tèkìtì nìyẹn Amos Babalọlá mo kí yín mo tètè rí ní bàbá mi Busayi wọ́n ní Berlin conference bàbá mi owó àwọn èèyàn náà ti mọ̀ nípa gbogbo kíní yìí o àwọn ilé gbọ́dọ̀ mọ̀ ẹni tó lọ sí Federal Polytechnic Adó Èkìtì ṣe rí láptọ̀pù àti kọ̀ǹpútà lò nígbà tẹ́ wà ní Federal Polytechnic Adó Èkìtì tó bá ní kó láptọ̀pù lọ síbẹ̀ wọ́n máa lù mọ́lẹ̀ ní wàtà sí ọ̀nà computer village. Ẹ rántí pé nígbà tí Arẹ́gbẹ́ṣọlá wà níbẹ̀ gbogbo tablet tó lóun donate àrí tablet àwọn ọmọ school rí tablet wọ́n lè ti ṣe allocation owó tablet Nàìjíríà. Ẹ ṣe gbogbo yín tẹ́ ẹ lọ sí school tẹ́ ẹ fi ríṣẹ́ ṣe ó kù díẹ̀. Bàbá mi Fẹ́mi Ògúnbérò mú kí yín. Solomon Paul Akànní kan má bàa ní Koiki òun ká kọ́mẹ́ǹtì ní òórí tọ̀dọ̀ tiwa ní mo ṣe ṣí kọ́mẹ́ǹtì bíbá ẹni Saheed Balógun wọn ní the spokesman èmi ṣe lágbẹnusọ Ìgbòho èmi ṣe lágbẹnusọ Ìgbòho ṣá. Bàbá mi Abe Káyọ̀dé mo kí good morning Saheed Balógun ní the spokesman good morning thank you my brother for the work you are doing. Ẹ ká sáré tẹ̀síwájú torí pé mo fẹ́ kó pẹ́ mo fẹ́ ká ju 2 hours lọ kẹtù lè sáré lọ ṣe nǹkan mìíràn tó fẹ́ mọ́mọ́ lọ gbá bọ́ọ̀lù aago 9 rẹ̀ tí lù bá lẹ́ni tó fẹ́ jáde kẹsáré lọ ọ́zù torí Nàìjíríà daily money ni o bó o jáde ò jẹ́ ní o lọ́rọ̀ Nàìjíríà. Wọ́n ní Libya is a Muslim country 90% of them will smoke. Ẹni tó ń gbé ní Libya ó ń rówó sẹ́ndì sí ló ń kọ́ bọ́ngálò ẹni tó wà Nàìjíríà kò lè kọ́ room and parlour. Ṣe rí pé kò make sense. Bí ẹ̀gbọ́n tí mo sọ ẹni tó wà ní Libya kò ń ṣe gbogbo wọn but majority tó wà ní Libya ó lè kọ́lé sí ibi tó bá fẹ́ ní Ìbàdàn bó lè kọ́ sí Èkó jọra mọ̀ pé kò wá expensive ó lè kọ́ sí Ìbàdàn kó kọ́ lọ sọ́nà Ògùn state kó ralẹ̀ kékeré ó lè ti ralẹ̀ yẹn tẹ́lẹ̀ kó kọ́ sáré parí ẹ̀ ẹni tó ralẹ̀ sínú Nàìjíríà kò sí ìrówó kọ́. Now
a ti sọ̀rọ̀ nípa Mali ká lọ mú Niger ibẹ̀ ní ṣé bàbá ti wá Niger ta ló rántí ṣé bàbá ṣé Buhari ṣé bàbá ṣé Buhari ṣé bàbá ṣé Buhari. Niger is also a landlocked country in West Africa, primarily within the Sahel. Àwọn country tó wà ní Sahel region là ń sọ̀rọ̀ ẹ̀. It is known for its large size, ó tóbi gbẹlẹgbẹlẹ, arid climate and dependence on agriculture, particularly herdsing and farming. Niger faces challenges including poverty, food security, political instability, including recent military coup. Niger. Káwo bí a lè rí profile tiwọn náà bí a BBC á fún wa ní profile wọn ní kíákíá tó dáa fẹ́ lọ sí Chad. The vast arid state on the edge of the Sahara Desert. Gbogbo bí táwọn sọ yìí Sahara Desert ni wọ́n àwọn lọ́wọ́ lókè àwa làwa wà lọ́wọ́ sàlẹ̀ níbi tó mi wà. Niger has seen a series of coups and political instability in the decade following independence from France láti 1960. White Lion Mákindé mọ̀ nípa attack Sunday gbàgbọ́ láti sọ yẹn tẹ́lẹ̀ wọ́n mọ̀ pé. Today the country struggle with frequent drought and poverty, the same thing that's sọ pẹ̀lú àwọn Mali. Kò ibi tí òjò bá ti rọ̀ ilẹ̀ yẹn á máa gbẹ. Àwọn Yorùbá náà di ilẹ̀ aṣálẹ̀. Ilẹ̀ Yorùbá ò kì í ṣe ilẹ̀ aṣálẹ̀. So ibi tó kì í ṣe ilẹ̀ aṣálẹ̀ tíbi kan dẹ̀wà tó jẹ́ ilẹ̀ aṣálẹ̀ níbo ló máa bọ̀. Tó bá tẹ̀ máa wá agbọ́dọ̀ jọ ní agreement. Agbọ́dọ̀ jọ ní border tí a máa mọ̀ pé wọ́n wọlé. Kò ṣe pé wọ́n kọ̀ gbẹ̀yìn wọlé. A kàn ń gbọ́ pé wọ́n ti dé Kwara o. Àwọn Màrúdà wọ́n ti pààyàn 10 sílẹ̀. Èèyàn 200 wọ́n ti wà l'Ọ́ṣun wọ́n ti wà l'Ọ́yọ́. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Security is very, very important. Ká lọ sí Chad quickly torí àsìkò. Chad is another country in the Sahel region. And the BBC profile náà la ṣe ń lò. A largely semi-desert. Gbogbo bẹ̀yẹn desert ni. Ṣé rí pé Elédùmarè gbé ìkẹ́lẹ́ àwa ó fún wa ní the area that we should be happy and pleased with. Chad is rich in gold and uranium and stands to benefit from it. Recently acquired the status as an oil exploiting state. Chad post-independent history has been marked by instability, violence, stemming mostly from tension between the mainly Arab Muslim north and the predominantly Christian enemy south. Chad became an oil-producing nation in 2003 with the completion of a $4 billion pipeline link to its oil field to terminals on the Atlantic coast. However, it suffered from inadequate infrastructure, internal conflict with rebels in the north extradited by jihadists. Ibẹ̀ làwọn yẹn fi ṣe lé àwọn jihadists. Ibi tí security ò bá dẹ̀ ti wà kò lè sí sinmi tó bá dẹ̀ affect wọn ó ń bọ̀ nísàlẹ̀. Torí àsìkò ká tẹ̀síwájú torí mo wo time I only have less than 14 minutes. The next one is Sudan. Àwọn yẹn náà tẹ̀ kò sí sinmi lérí àyẹn náà. Sudan quickly ká lọ síbẹ̀. Sudan is a country in the northeast Africa bordering the Red Sea. Àwọn tí wọ́n á súnmọ́ omi díẹ̀. It shares border with 7 other countries. Central African Republic Chad. Okay, Central African Republic yẹn ni wọ́n kọ́ àwọn kan lọ tí mò ń wo fídíò yẹn láìpẹ́ yìí tó ń bẹ Nigerian government pé jọ Chinese wá gbé àwọn láti Nigeria ó rù wọ́n lọ sí Central African Republic. How many of you have seen that video? Àwọn boys yẹn báyìí àwọn men wọ́n bẹ Nigerian government àbíkẹ́dábírí kó jọ kó ràn wọ́n lọ́wọ́ tí ìlú bá da ṣó yẹ kọ́kọ́ gbé àwọn èèyàn kó rù wọ́n lọ sí ìlú kan. Egypt, Eritrea, Ethiopia, Libya, and South Sudan. The Nile River flows through Sudan, and its capital, Khartoum, is where the white and the blue Niles
conveyed. Sudan has a diverse geography ranging from desert in the north to a fertile land in the Nile Valley. It is known for its rich cultural diversity, including over 500 ethnic groups. There are 12 men, Eshegoni, Babami Akim Razak, àwọn ọkùnrin méjìlá, àwọn ọkùnrin wọ́n rù wọn lọ láti Nàìjíríà, wọ́n tíríkì wọn pé ṣẹ́ wà, bọ́ ṣe máa ń sọ fún wọn náà. Ṣọ́ra àwọn agents kan wà ní Nàìjíríà yẹn, tó bá sọ fún ẹ pé wọ́n máa bẹ́ẹ̀ ṣe visa, sọ pé òkè, wọ́n á ní London, but ó lè end up ní Afghanistan. Be very careful. Àwọn ọlọ́bẹ̀ ẹ bèrè lọ́wọ́ agent ẹ pé ìlú wo lòun ti lọ rí. Have you ever asked them? Agent tó fẹ́ bẹ́ẹ̀ ṣe visa yẹn, ǹjẹ́ wọ́n ti bí pé ẹskísà ìlú wo lẹ́yìn ti travel lọ rí? Ṣe fún mi evidence, video evidence, pé land sí airport ìlú yẹn, bébí náà ṣe máa ń ṣó yín, tí bá dé London, máa ṣó yín pé mo wà ní London, tí bá dé Africa, máa ṣó yín pé mo wà ní Africa. 419 agent, àwọn oníjìbìtì, àwọn olè, àwọn apanilẹ́kún jayé, àwọn apanilẹ́kúnjayé agent tó ń lo Koikimedia picture. Mo rí kan ó gbé picture mi tí mo wà nínú tí mo jókòó sínú plane, ó ti attach mọ́ kíní tó fi ń ṣe profile wọn. Ìyẹn mo ṣe sọ pé mo ò ní any endorsement pẹ̀lú anybody o. I can be an agent lásìkò bá tó. Stop mi kí n má ṣe tí bá fẹ́ ṣe. Mo ti gbé ní UK, mo mọ̀ nípa UK. I can be a consultant, but iṣẹ́ ta gbé dání mo fẹ́ jẹ́ kó ní link pẹ̀lú anything for now. Kò ń ṣe pé mo mọ̀ tí mo lè ṣe 27 years in the UK, kò sí nǹkan tó fẹ́ sọ fún mi. O fẹ́ sọ̀rọ̀ onídìí ìwà àti council, anything you want to talk about. Ìlú tí mo gbé for 27 years, ìyẹn ti tó láti ṣe consultant, and I'm 47. But eléyìí ta gbé dání òun ló jẹ mí lógún. So ibi tí mo ti lè, so tí bá bẹ̀rẹ̀ yẹn, ayẹ ká ti parí Yorùbá nation, ká ti wà ní country wa. Mama set up Koikimedia consultant. You want to go to London? Or you want to go to UK? I can check something for you. Kí ló fẹ́ ní UK? Kí ló fẹ́? Kí ló sọ tó fẹ́? Ṣé ibi tó ti ń ta kíní? But for now, we leave it like that. Mo kí bàbá mi Adékúnlé Oríṣiríṣi. Ká tẹ̀síwájú torí pé àsìkò wa. Ká lè tún sinmi díẹ̀ so that I can then, àtàgò mẹ́ta láti jí. Ẹ jẹ́ ká lọ sí Eritrea. Àwọn èèyàn tẹ̀ máa ń láwọn obìnrin tó fáìn dáadáa báyìí. Mo tí mọ̀ bí a máa lọ wáyàwó kan lọ́nà ọbẹ̀ yẹn. Àwọn obìnrin wọn máa ń fáìn gan báyìí. Eritrea, wọ́n láwọn ọmọ, àwọn girls wọn máa fáìn gan. Eritrea. Ràn pé Eritrea àti Ethiopia. I would love to visit Ethiopia. Mo ti gba Ethiopia yẹn kọjá rí bọ̀ mo wọnúlé. Àwọn náà ní bàbá history tó dáa. Eritrea won independence from Ethiopia in 1993. Bọ̀wọ́ ja. Ẹni máa kú, ẹni máa yè ló máa yè. Tó bá ń gbọ́ pé àwọn kan ti gba country, kò ń ṣe mọ́ínmọ́ín, kò ń ṣàkàrà elépo tó máa ń rà tó máa ń lọ sọ́nà Ilé Ifẹ̀. Ọmọ pàwọn àkàrà kan wà lójú títì tó máa ń ta àkàrà elépo pẹ̀lú bread. Ìjà gidi. Kò dẹ̀ ń ṣoògùn nìkan lọ́lò. Torí ẹlòmíà ní oògùn la máa lò, yes. Ìtàwọn baba ńlá wa fún wa nìyẹn, bọ̀ wá ní àwọn jágàmù tó dá lọ́wọ́. Ó ti yẹ o ṣáà lójú mi kí ṣe ọ̀rá ń paná ẹ̀. Torí pé wọ́n ti ní kí ṣáà máa tẹ́kẹ̀ yìí sí pẹ̀lú yín nísìn. Àwọn ìyàwó mi dẹ̀ ló sọ bẹ́ẹ̀ àti màmá mi. Wọ́n ti ní kí n máa sọ pé mọ́msì. Grandma kan ní Koiki. Màámi, máa sọ pé màámi. Kí ló ń pe mọ́msì? Àwọn oṣù òyìnbó náà. Ṣé màámi? Bó ṣe ó máa take time. 1993. Nígbà táwọn èèyàn gbé kan jáde tọ́yìn fúnra wọn dáadáa. Wọ́n ní kọ́lùkọ́lù kó máa lọ. Get out. Ọlẹ́ wọn kúrò 30 years or 3 years 3 decades 30 years ni wọ́n fi jà. Yorùbá nation yìí ti pẹ́ jù. Kí ló dé tí bàbá kí tó yẹ ṣe ń jẹ́ kó pẹ́ báyìí? Ó dà pé ìtọ́ declare yẹn la máa lọ bá òmùgọ̀.
òmùgàn yámúyám Usman Wahab mo kí yín òmùgàn yámúyám wọ́n declare wọ́n ò rí fìrí wọn nínú ilé pé declaration lélẹ́yìí àwọn kan wá jókòó sí abroad wọ́n wá ń compare wa pẹ̀lú wọn gbẹjàgbàjàgbà lọ. The border by Sudan, Ethiopia, and Djibouti, it occupies a strategically important area in the Horn of Africa. Ṣẹ́rí area yẹn, bí atáyè bá gbà wá níjọ́ kan, à á ṣe analysis ibi tó ń pè ní Horn of Africa yẹn. Àwa Yorùbá la nílé ayé yẹn. Àwọn òyìnbó kọ́ ló láyé, àwa la ní. Wọ́n yí padà ní, but àsìkò tó fẹ́ padà wá síbi tó yẹ kó dé, níbi tó yẹ kó wà. The point of the world ilẹ̀ Yorùbá ni bẹ́ẹ̀ ló ń gbọ́ lẹ́nu mi yẹn the point gangan the quarter ṣe kí ló máa ń pè bàbá ìwárí the quarter àbí kíní kan ilẹ̀ Yorùbá ló wà ìwọ wá ń sùn ń jí ló ń jẹjẹ ìwọ sì ń sọ̀rọ̀ pé bí ń pa ẹ́ ọ̀tún látẹ̀mí tọ́pẹ́ mo kí ẹ. Tensions remain high across the closed border, heavily fortified border. Ìjà ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Cambodia àtàwọn Thai. Wọ́n ń jà gidi. Ẹni máa kú ló máa kú, ẹni máa yé máa yé. Wọ́n tó bá kú a máa ṣayé lọ. Ìlú òló tó wà ń bẹ̀ torí àsìkò. Ká mú àti sọ Eritrea, Ethiopia ọmọ ìyá kan náà ni wọ́n. South Sudan àti Sudan ọmọ ìyá kan ni wọ́n pín láàrin ara wọn ni. Burkina Faso àti mọ̀ bí ẹ̀ náà ṣe ń lọ. Senegal, Simọ́ọ̀tì níbẹ̀. You can see why Yoruba land tó wà láàrin wọn yẹn because kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà tó bá ń gbọ́ Nàìjíríà Yorùbá ló jẹ́ bẹ́ẹ̀ no àwa ní anything tó bá ń gbọ́ Nàìjíríà Yorùbá ló jẹ́ bẹ́ẹ̀ mo kí bàbá mi Ọlá Mújú Sẹ̀lẹ̀ ẹ̀ṣẹ̀gọ́nísà mo kí yan ẹ̀yin dáàdì wa àníjọra wa lójú níwájú yín o ẹ má fi wá sílẹ̀ àdúrà torí wọ́n gbìyànjú anytime you hear Nigeria Yoruba land ló mean because that is the point of the world wọ́n mọ̀ gbogbo wọn ló mọ̀ àti Igbo àtàwùsá àti Igbo igi gbogbo wọn. And this is why à ń sọ̀rọ̀ nípa àwọn Sahel region so yes Togo is also a very small gbogbo Togo yẹn ilẹ̀ Yorùbá ní Togo ilẹ̀ Yorùbá ní gbogbo bẹ̀rẹ̀ Sierra Leone ọba Elédùmarè adúró tí wàá wà pẹ̀lú wa kò ní fi wá sílẹ̀ kàkà kó rẹ odò wa a máa strong sí ni ẹ ṣé gan ni bàbá mi Karim bàbá Ọ̀túnba Ládípọ̀ mú kí yín so on that note time wà náà ẹ lọ gbá bọ́ọ̀lù lọ sùúrù lè kó lọ kíkì bọ́ọ̀lù ṣáà má ṣèṣe kan lẹ́sẹ̀ o àṣẹ lásìkò tá a wà ní Nàìjíríà wàá máa ṣorí nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀ yẹn mo sọ fún younger brother mi ò ń gbá bọ́ọ̀lù káàkiri tó bá lọ kán lẹ́sẹ̀ má pè wá o. You will start reducing ìyẹn ní kò má ṣe exercise but àwọn kankan wàá máa reduce ẹ̀ torí pé kò sí hospital gbogbo nǹkan ti le kókókókó bí ojú ẹja fraud wá pọ̀ káàkiri bó ṣe máa dúpẹ́ nínú Nàìjíríà ló ń wá nísìn anybody wọ́n kíá wọ́n yóò máa tẹ̀ dànù ẹlòmíì for 1,000 naira tẹ̀ dànù kí ni Mr. Koikimedia irọ́ ni tẹ̀ dànù because poverty na bastard ọmọ àlè ni poverty kí ni fíìmù táwọn wò yẹn ti Nàìjíríà wọn tí mò ń wò yẹn recently kill a monkey to kill a monkey àwọn tó ń ṣe yahoo ó wà lórí Netflix to kill a monkey wàá rí pé poverty ò dáa ẹ̀ka tó máa lọ ẹ má sá lọ nígbà tá a náà fi máa lọ ẹ ọ́ ṣèkò 3 minutes ẹ bá mi wọ àwọn account number tó ń fi síta yẹn fáwa náà lówó weekend ká fi ṣe weekend mo kí gbogbo ẹ̀yin yẹn wá bí mo ṣe sọ àti gbẹrù yẹn tá a bá máa ṣe next program mo fẹ́ ṣó ẹ̀ lánàá but
for whatever reason kò download látòrí system mi but àṣé bí àtàbá tó máa wá ní later aṣọ ẹrù yẹn ti dé gbogbo ibi tó yẹ kí àwọn kan tó wà nú ẹ̀ àmọ́ bá ṣe fẹ́ distribute ẹ̀ fáwọn team wa àmọ́ ibi tó máa lọ káàkiri èyí tó jẹ́ personal tèmi just oúnjẹ kéékèèké tá a máa jẹ láfíríkà ká tó padà àbí kò fẹ́ kí n máa náwó láfíríkà owó tó sì áfíríkà wọn èmi náà ti wà láàrin yín nílẹ̀ Yorùbá báyìí ṣá máa ṣọ́wó náà ni máa ṣọ́wó náà àwọn àjọ máa ṣọ́wó náà ni so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn wa pátá tí ẹ̀ ń gbọ́ wa káàkiri amadélẹ̀ lérí ṣẹ́rí àwọn tó máa bá wọn jà tó máa bára wọn jà wọ́n ti ń kojú ara wọn báyìí wọ́n á bára wọn jà ẹ̀mí wọn máa já sí àti ADC o àti APC o àti PDP o wọn ò ní lójútùú ara wọn àwa ni káwa kọ́ gazette ara wa ká prepare títí tá a máa fi dílẹ̀ lérí so on that note ó tún dìgbà tí Ọlọ́run bá ní ká tún jọ pàdé ẹni tí mo dárúkọ bí ààrí kọ́mẹ́ǹtì mo rí ọ̀kan tó ń lo picture Simon Ekpa ọmọ Biafra nìyẹn ló máa jẹ́ mo kí ẹ ń bẹ̀ mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá èmi fẹ́ kí Biafra dá dúró bọ́ mo fẹ́ kí Ìgbò kọ́ wá ṣe kíni kọ́ wá di land grabber kọ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ wọ́n lè gba Germany náà báwo lọ ṣe wá fi wá gba tiwa wọ́n lè gba Denmark ọ̀pọ̀ káàkiri gbogbo European country ilẹ̀ Yorùbá yẹn ó ràn mọ́ gbogbo wọn lójú they are all the same sí yàtọ̀ so mo kí bàbá Akíntóyè mo kí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ pátá kí olúkálùkù ká lọ tún jókòó ká ro ilé ìta tún sọ pé ká wò pé the Sahel region so bí ṣe máa fi ṣe topic yẹn nìyẹn because mo ti topic program yìí Sahel region kí ló dé tó jẹ́ pé ìsàlẹ̀ lọ fẹ́ wá the Sahel region or the Sahelian is a geographic region in Africa but àwọn ibì kan wà tó jẹ́ pé ọ̀dọ̀ tiwa ni wọ́n need láti fi prosper láti fi débi tó yẹ kó lọ tó bá mọ̀ tètè kọ́ tẹ̀lé mi iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga Fálérí ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lè pa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. mo kí Azeez mo kí màámi lẹ́ẹ̀kan sí yàwá bàbá wa Jimmy Koya mo kí yín o gbogbo ẹni tí a wà lórí Instagram mo yọ yín sílẹ̀ o on Twitter I say good morning brother mi Yorùbá Nation Lafe TV láìpẹ́ láì jìnnà máa yọ sí ẹ lọ́nkàn kájọ jókòó kájọ ṣe fàájì ìlú tí mo kọ́kọ́ mọ̀ dájú gbá tí mo kì í gbàgbé 1980 ni mo sì mi ti ná Hong Kong yẹn. Hopefully one day I will be there or probably you will be at the homeland where we can meet. Enjoy the rest of the Saturday. God bless Yoruba people. God bless those of you in the UK, Canada and across the globe and in most Arab country. Remember, no retreat, no surrender. Yoruba Nation is the solution to the problem. Bye for now.